ìyàwó yìí máa ń fa ìlẹ́nu ọjọ́ mẹ́ta yìí báwo lẹ ṣe ṣe kí láṣìírí ẹwà ìyàwó yín ẹ sọ fún mi kémi náà sọ fún ìyàwó mi. bàbá ọkọ mi ẹ má dààmú ara yín jìnnà iléeṣẹ́ Golden Eden Cosmetics láṣìírí ẹwà mi ẹ wo ibẹ̀ ni mo ti ra whitening face cream whitening body lotion whitening body scrub àti whitening bathing soap ṣẹ̀rí ìyàwó yín adúmáadán yẹn àwọn náà máa nílò hot chocolate body lotion hot chocolate face cream hot chocolate scrub àti hot chocolate bathing soap ṣé caramel skin kit lẹ́fẹ́ ni tàbí student whitening kit wọ́n ń tà wọ́n máa ń ṣe steam bath manicure pedicure wọ́n tún máa ń ṣe àtúnṣe àwọ̀ ara látàrí jàǹbá tí kẹ́míkà ti ṣe sí ara iléeṣẹ́ wọn wà ní ọ̀rẹ́ méjì street ọbáwọlé by Bayo hospital akínyẹlé close number 6 ìfàkọ̀jayé local government nílé èkó whatsapp number wọn ní +44 79 79 26 0. Sorry. Oh, damn. Oh, sorry. ọ̀gá ni bàbá. All right. Good afternoon. Okay. Good evening, everyone. How are you all doing? Ṣàlàáfíà la wà. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Ramadan Mubarak. Ramadan Mubarak. Ramadan Kareem. Ramadan Mubarak. Ramadan Kareem. Ṣàlàáfíà la wà ṣé gbogbo ẹ̀ ń dùn. Akóǹgbẹ. For the Christians as well, I think to the Christians too, and Lent wà bí. So mi mo bó ṣe máa ń kí n but ká sọ pé may the good Lord accept our prayers and may He bless us and be with us all in the mighty name of Jesus, right? So, amen. Kí ló ń ṣẹlẹ̀ now? A kú gbogbo rọ̀pọ̀ títì tó ń lọ lórí ìkànnì yìí. A kú gbogbo bó ṣe ń lọ left, right and center. A kú gbogbo bó ṣe ń go ahead, tó ṣe ń lọ, tó ṣe ń box left, right and center. Oríṣiríṣi la kàn rí lórí ìkànnì. Oríṣiríṣi story la kàn gbọ́. Time tó wá ṣe sí yìí òun ni ò lè jẹ́ ká lè dá sí àwọn cases kankan ṣóyé yín. Irú tí Lande would love to talk about it, but mo lè má go in depth má kọ́ ọ̀ra fẹnu sọ akọ̀rọ̀ máa sọ díẹ̀díẹ̀ náà ni. Then ti Olúwadọ́là àtìyàwó ẹ̀ everybody oríṣiríṣi nǹkan ṣá ló ń lọ lórí ìkànnì tí ohun àkàsọ̀rọ̀ bí a bá parí àwẹ̀ lágbára Ọlọ́run èyí tá bá sì lè mẹ́nubà ń bẹ̀ I try as much as possible láti mẹ́nubà àwọn èyí tí a bá dẹ̀ rí pé kò sí bá ṣe lè ṣe of course a wo another one lóríṣiríṣi náà àti jáde ní gbogbo ìgbà yẹn a lè gbẹnu sí èyí tá bá fẹ́ gbẹnu sí èyí tá bá dẹ̀ lè gbẹnu sí a mú àṣekíni a gbẹnu kúrò a sọ nǹkan mi ẹ kúlé ṣàlàáfíà lẹ́wà. Please help me to share the show. I beg you. Please help me to invite and help me to share the show. Please let them know that we are here. Ajade leni. Please help me to share the show. Nwa orin tí mo máa play sí ni o. Ká lè fi ní nice time together. Ká tó bẹ̀rẹ̀ show wa. Ẹ jẹ́ bá mi share show yìí. Ní pẹ́ńbẹ̀ pápápá náà ní ṣókí lọ́bẹ̀ oge ni a máa fi ṣe. But mo kàn wò pé ó máa better kí a jáde ká sọ one or two things. Good evening, Mommy Ojolowo Shukura. Ramadan Mubarak. How are you, ma? How are you, ma? Ramadan Mubarak. Ẹ bá mi share show yìí, ẹ jọ̀ọ́. Ká kọ sọ̀rọ̀ ráńpẹ́ náà ni, kò ń ṣe ká sọ̀rọ̀ lórí gbogbo ètò lọ. Please help me to share the show. Ẹ pápá ni. Mọ́mí lórí Ṣọlá. Ramadan Mubarak. Pápá náà dáa dúpẹ́. Ẹ bá mi share
Iṣẹ́ show ni o. Foundation. Okay, thank you very much. Let's go straight to bees. Let's go straight to business. Ẹ jọ̀ọ́ má gbàgbé ẹ bá mi share show yìí so that àwọn èèyàn mọ̀ pé àwa níta. Or do you have anyone challenge kankan nínú wa tí wọ́n wà níta nísìn? Shall anybody nínú wa tó wà níta? Ẹ jọ̀ọ́. Excuse me. Sorry. Okay, so let's go into the main show. Mo sọ pé tí máa rí nǹkan tí mo kọ sí ibẹ̀ yẹn. Ẹ má bínú jàre. Mo sọ pé tí máa rí nǹkan tí mo kọ síbẹ̀ yẹn. Sorry, caption. Ẹ má bínú, sorry. Mo rò pé lánàá bó dẹ̀ jẹ́ ìjẹta ni ọ̀rọ̀ kó tó di pé ó di àná yẹn àbí ìjẹta ṣe mọ̀ pé a ti ń gbọ́ awuyewuye lórí ìkànnì a dẹ̀ ti ń gbọ́ tí arábìnrin kan tá a mọ̀ sí Lizzy Anjorin àti gbọ́ gbogbo bó ṣe ń ṣe show lọ́tún lósì fún ọ̀gbẹ́ni tá a mọ̀ sí Alhaji Saheed Musadoluwa aka Ìbílẹ̀ gbogbo wa àfẹn tó bá fẹ́ ṣàbòsí ló máa sọ pé òun ò gbọ́ show bí Lizzy ṣe ń ṣépè fún arákùnrin yìí tó ń pè ní apààyàn tó ń pè lóríṣiríṣi orúkọ ó búyẹ́ ẹ̀ ó búyà ìyàwó ẹ̀ ó búyàwó ẹ̀ ó ṣépè fáwọn ọmọ ẹ̀ kò sí nǹkan tí ò ṣe tán lórí ẹni ẹlẹ́ni mo rántí pé mo ṣe show lọ́jọ́ kan tí mo dẹ̀ sọ yìí pé ohun tẹ́ ò ń ṣe ìyẹn Lizzy tó ń ṣe sí ẹni tó ń ṣe nǹkan sí yìí ó ní lè defend ara ẹ nígbà tí gbogbo àwọn wàhálà yìí bá dìde tiẹ̀ torí kò sí nǹkan tó ń jẹ́ third party abuse tó bá délé ẹjọ́ lágbájá kan bú mi tẹ̀mẹ̀dù kan ni mo wá lọ bú padà torí pé tẹ̀mẹ̀dù yẹn jẹ́ ọ̀rẹ́ lágbájá tó bú mi kò ń ṣe ẹjọ́ tó fẹ́ lọ rò nílé ẹjọ́ ní pé torí pé lágbájá bú ẹ ló ṣe lọ bú tẹ̀mẹ̀dù torí wọ́n máa bí ẹ pé kó mú bí tí tẹ̀mẹ̀dù ti ṣẹ̀ ẹ́ tó ò dẹ̀ nílé múlẹ̀ táwa di iṣu atayanyan mo lérò pé mo ṣe show yẹn lọ́jọ́ sí òun ló ti wá délẹ̀ yìí ṣàdédé la rí ṣé lánàá náà ni a rí Lizzy tó bọ́ síta tó wá ṣe show tó ní pẹ́pẹ́ sí o òun ò mọ nǹkan tí òun ṣe fún òun ò gbọ́ ń pa Mr. Ìbílẹ̀ rí òun ò gbọ́ ẹni tí ń pẹ̀ rí ńgbà tó máa sọ tán ẹ ti mọ bó ṣe máa ń parọ́ ó ní pẹ́pẹ́ sí wọ́n fẹ́ gba ilẹ̀ òun wọ́n gbé lọ sí kóòtù ní Ìlọrin lẹ́ni tó bọ́ síta ní 2 days ago níjọ́wọ́ tó ń sọ fún wa pé mọ́mí adùbẹ́nsìn how you ma tó ń sọ fún wa pé kò sí nǹkan tó jọ ọ́ nílẹ̀ yìí òun náà onions òun kò jọ àfìgbà tán gbé weigh your results ó di Ìlọrin látòdìndí Èkó ó tiẹ̀ wo stress driving and all ó dé Ìlọrin tán ó wá múra ohun tó tiẹ̀ bí mi nínú jù òun ni pé ó wá múra bíi òbojú òbo gbogbo ẹ̀ ní ẹ̀sìn tí wọ́n ti fẹnu tẹ́ńbẹ́lẹ́ tó ti sọ pé o ò ṣẹ̀sìn mọ́ mọ́mí adùbẹ́nsìn náà yìí mà akóǹgbẹ́mà ẹ̀mí àṣìkà òun ló wá mú tó dàbójú ó wá ń play Quran lábẹ́lẹ̀ ìyẹn kọ́kọ́ ná
You cannot deceive God. Lizzy, kò sí bó ṣe fẹ́ ṣe o lè deceive Ọlọ́run láíláí. O bá play Quran dọ̀tún la mẹ́jọ. Tọ́lọ́run ò bá fẹ́ ṣàánú fún ẹ kò ní ṣàánú fún ẹ kò sí ohun tó lè ṣe. O lè yẹ̀yẹ́ Ọlọ́run. Ẹ má bínú ẹjọ́ nítorí Ọlọ́run. Bí mo ṣe ń sọ lọ, wọ́n ṣàgbé dìgbàdìgbà kákọ̀ tí gbogbo story tá à ń sọ up. Alhaji Saheed Ìbílẹ̀ wọ́n ti wá charge Lizzy sí court ní Ìlọrin. Criminal court gan ló gbé lọ. Kò ń ṣe àwọn kwẹ́kwẹ́ court. Inú mi dùn pé òun fà rẹ̀ fẹnu ẹ̀ sọ. Pẹ̀ní bá mọ court tóun wà yìí o, wọn kì í dá ẹjọ́ kí ló rà kí ló tà. Àwọn ẹjọ́ pẹ̀nkẹlẹ̀ mẹ́sì, àwọn ẹjọ́ tó sọ yìí burúkú ló ń dá ń bẹ̀. Ó wá sọ lọ́rọ̀ ẹ, oníwò mọ̀ nǹkan tó ṣe fún. Àwọn mukun mẹ́kọ, àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé ẹ náà wá ń bẹ gbé káàkiri. Ibo ló ń kẹ́tí sí nígbà tó ń jáde tó ń ṣépè farákùnrin yìí lọ́tùn lósì. Godwin. Ibo ló kẹ́tí sí nígbà tó ní òun bá Mọ́mì Esabod jà. Àwọn tó ń polówó fún wọn ló lọ́ ranjú mọ́. A máa ń sọ pé the difference is clear. You have issues with A, it should not affect B and C. Tó bá ló fẹ́ ba ọjà èèyàn jẹ́, ṣé bí Mọ́mì Esabod ń tajà, ká tẹ̀ wá sọ pé ẹjọ́ ń jà, ó sọ wípé wọ́n bọjà jẹ́, kí ló mú ẹ tó lè bọjà Mọ́mì Esabod jẹ́ padà? Why tó ṣe jẹ́ pé ẹni tí ò dá sí ẹ, tí ò bẹ wí, tí ò dárúkọ ẹ rí, ló ṣe believe pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí ni ó wá ṣe show, gbogbo show tó ṣe tó ń pè lápàyàn, tó lọ gbé oríṣiríṣi wá lórí Instagram, tó lọ gbé oríṣiríṣi wá lórí YouTube. Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ẹ pẹ̀lú pé kó wá lọ gbé evidence sílẹ̀, ó wá ń gbọ̀n bí jóbélé bí ewé ojú omi. Àwa ará wọn ọ̀dẹ̀, àwọn òpònú, àwọn ìyá wèrè, àwọn ìyá tí ò fà tí náà wẹ̀ láwà, àwọn ìyá míì tó jẹ́ kó máa fọwọ́ bojú, àwa rí wọn tán bẹ́ jáde tán tútùkùtù lẹ́nu lẹ́nìí. Èyí ṣe tó jẹ́ pé ẹ̀yin ò tiẹ̀ kì í ní tìjú kankan. Ibi tó yẹ kẹ́ ẹ ti sọ̀rọ̀ bí abiyamọ, ṣe lẹ máa ń sọ̀rọ̀ bí ọmọ 2 years old. Ẹ̀ ń réyàn tó orí ẹ̀ ń wọnú omi gbóná lọ báyìí, ẹ sì ń jókòó ṣì sórí platform, ẹ̀ ń tútùkùtù wèrè, ẹ̀ ní wọ́n ń lara ìlara ta ni gan, kí ló ní tán ń lara? Olówó tí ò ní sinmi, ìlara wo lẹ rò páwọn èèyàn, enviness wo lẹ rò páwọn èèyàn fẹ́ envy lára ẹni lówó tí ò ní sinmi? Ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó dáa lórí ìkànnì. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Lizzy jáde after a while, ó ní wọ́n ní case dismissed. Àbí bẹ́ẹ̀ kọ́? Princess Adi. Welcome on board, Mommy Ebudola. Mommy Folashade Davis, how you doing, ma'am? Lizzy jáde ó sọ fún wa, ó ní wọ́n sọ pé case dismissed. Àbí? Ó ní wọ́n ní case has been dismissed. Ó ní kò sí n tó ń jẹ́ case mọ́. Ó lóhùn win. Ó sọ oríṣiríṣi nǹkan fún wa. Ibẹ̀ náà dẹ̀ láti wá rí kí ló ń porúkọ wọn? Alhaji Saheed Ìbílẹ̀. Wọ́n wá jáde. Wọ́n fún wa ní full details lórí ọ̀rọ̀ tí ó sọ tó sọ wípé case dismissed. Màá play ẹ̀ fún yín kí n tó wá lọ sí write up tí mo fẹ́ ṣàlàyé fún yín kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ gbọ́ dáadáa. They threw the case out of the courts. Only they threw the case out of the courts. In Ilorin. Ẹni tẹ́ ń gbóhùn ẹ̀ yìí là ń pè ní Alhaji Saheed Musadoluwa aka Ìbílẹ̀. Àwọn ni ẹni tí Lizzy Anjorin ń bú for like a week, tó ń pè wọ́n lápàyàn, tó ń pè wọ́n lóríṣiríṣi orúkọ, tó ń gbé ojú wọn síbẹ̀, tó ń dárúkọ wọn wàchàwàchàwàchà. Kò tiẹ̀ lo indirect, ó ń porúkọ wọn lọ ní. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá lóhùn ganu ayé, tó bá believe pé kò sẹ́ni tóhun ò lè sọ̀rọ̀ sí, á máa ju ọ̀rọ̀ bó ṣe wù ú ni. Orí ìtàtà adé ń sìn ni pé
Alhaji Saheed ti charge Lizzy Anjorin lọ sí kóòtù ní Ìlọrin. Òun jáde ó sọ fún wa pé case dismissed tàbí bẹ́ẹ̀ kọ́. Alhaji Saheed wá ń respond padà sí ẹja máa gbọ́. Àwọn ọmọ kan lọ síbẹ̀ pé àwọn máa wà ní ìṣòro lórí ti bá wọn àti mo ń bọ̀ ẹ jẹ́ ń dá padà. lórí ti bá wọn àti mo ń bọ̀ sorry ẹ má bínú. wọ́n lè rò pé wọ́n so fún àwọn ọmọ kan lọ síbẹ̀ pé àwọn máa wà ní ìṣòro. Alhaji Saheed ń jẹ́ kó yé wa ń sìn pé fún ara ẹni tó jáde sọ yí pé kò sí kéèsì mọ́ ló sì máa padà wá bá yín ní pé bẹ̀bẹ̀ ń lọ. lórí ti bá wọn àti ìgbèrè tó lóhun live music àbí kí ló pera ẹ̀ tó ń gbòòrò kiri bẹ̀ wọ́n tó lọ lọ́jọ́ online pẹ̀lú ayé ti bá wọn ẹ̀yìn sábà bá wọn lọ́jọ́ tí ò ní. Ó lọ sì máa padà wá bá wa online pé pìtìpìtì ayé ti bá wọn. ti tèmi ni pé mo ní kòbókò kòbókò tí ìfihàn lọ. Ibi tí mo láìkì jù rèé wọ́n ní kó jẹ́ kó yé wa pa wọ́n ní kòbókò gidi. Ẹ̀jẹ̀ bá yín wọ́n lè rò pé wọ́n so fún àwọn ọmọ kan lọ síbẹ̀ pé àwọn máa wà ní ìṣòro lórí ti bá wọn àti ìgbèrè tó lóhun live music àbí kí ló pera ẹ̀ tó ń gbé wọn kiri ń bẹ̀ wọ́n á tó lọ lọ́jọ́ online pẹ̀lú ayé ti bá wọn ẹ̀yìn sábà bá wọn lọ́jọ́ tí ò ní túmọ̀ tètè mi ni pé mo ní kòbókò tí ìfihàn lọ́kàn balẹ̀ táyé máa fi parẹ́ ẹni bá ti rọ́ọ̀lù ìwé ló wà láti rọ́ọ̀lù bọ̀ kó sóun gangan lè mí bá kó nǹkan arábòlò wọn ló náà talẹ̀. wọ́n lè ń bá wọn jà sílẹ̀ ẹ̀rẹ́ gbalẹ̀ òun. olórí burúkú níbi ọlọ́run ṣe délé nìyí tó yáwá sí ọlọ́run pípé wá ọmọ ọlọ́pàá yáwá sí ìrìn o tó fẹ́ kárí ayé ìrìn ẹbí ọgọ́rùn-ún àtàwọn tó ránṣẹ́ gangan gbogbo olú tí wọ́n á jẹun pátápátá kò tó tọ́lọ̀ ṣe fún mi mo fọlọ́run búra tó mo jẹ̀bi dúpẹ́ ní fọlọ́run èdè kò dẹ́ sọ̀rọ̀ àwàdà kí amògùn ṣe kàkan tó lóhun live bench live misha live tuta kan sápamọ́ síbi kan kò tọ́lọ́run rọ́bù lè kábà ọkọ̀ ń ṣàwàdà ni géèmù jọ́hun lélẹ̀ ìtọ́lọ gbá nílọrin rọ́bù lè kábà géèmù tí wà nù géèmù ẹni géèmù jẹ́ sì wà nù géèmù ṣàwàdà ni kò ń ṣerú wọn ní kò tẹ̀ ṣerú àwọn yẹn ní géèmù ẹyọ kan sì ní ẹnu mẹ́sàn-án. mo lérò pé ẹ gbọ́ wọ́n ní géèmù wà nínú géèmù wọ́n ní géèmù tí Lizzy àtàwọn tiẹ̀ lọ play lọ́jọ́ kìíní àná nílọrin wọ́n láwọn ń wò wọ́n ràn pé torí géèmù wà nínú géèmù wọ́n nínú géèmù mẹ́sàn-án wọ́n ní géèmù kan ló sì play tó sáré wá sí online tó wá sọ pé ẹ ṣọpẹ́ fọ́nrán. ìmọ̀ ìyá ọ̀gá yẹn tó ń ná dismiss ẹ̀yàn ọmọ ọlọ́run bóra ìyá aláya ò lè jẹ́ tán bàbá tó bàbá ò tí lè jẹ́ tán lélẹ̀ tó ló pọ̀. wọ́n ní ìyá aláya kúyà ìyá aláya anybody ò lè jẹ́ tán wọ́n ní kò tí ì lè jẹ́ yọ̀kan yẹn yìí tán sẹ́ẹ̀. That is to say pé bẹ̀bẹ̀ wọ puma. Dismiss yẹn àwàdà nínú àwàdà ni fún ló jẹjẹ tèmi. So wọ́n ti jẹ́ kó yé yín mo play eléyìí nítorí pé kí n tó lọ sí write up yẹn mo fẹ́ kẹ́ gba response Mr. Abilẹ̀ sí nǹkan tí Lizzy bọ́ síta wá sọ fún wa òun ni wa alaikum salam sabaraka tó mọ̀ mi bẹ́lẹ̀ gọ̀gọ̀ Ramadan Mubarak síta poroski ṣe wa pa bẹ́ẹ̀ ni a kó àwẹ̀ aláwọ̀ mi ẹ̀mí wa ló máa lágbára Ọlọ́run Bólú Bello welcome on board. Ìdí tí mo ṣe play léyìí ni òun ni pé ṣé rí nǹkan kan wà lé ayé yìí òun ni pé mo kọ síbẹ̀ mo ní know your limit and know your boundary. In life tá a bá fẹ́ excel in life it is important that we do what we know our limits and we understand our limits. We know our limits. We also know our boundary. Mo lè sọ̀rọ̀, mo lè fò, mo lè yìn, mo lè lọ. Ìjọkànjọkàn ló máa ta sí àgẹ̀rẹ̀ sí ẹni tó jù yà láyà tí ẹ gan lọ. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Nílé ayé tá wà yí àṣọ obìnrin kò sí sórí kó lówó tó ọ̀pẹ rẹ̀. Ó máa pàdé àwọn ọkùnrin kan tó jẹ́ pé wọ́n máa ṣẹ́ owó ẹ̀ sí coins fún ẹ. Ó máa rìn dé ibì kan tó jẹ́ pé o rò pé o mọ̀yàn wàá dé ibì kan tó jẹ́ pé wọ́gán wàá sún mẹ́yìn kò sí bóbìnrin ṣe lè lóhùn ṣe kíni òun wẹjú òun lè wọ ìgboro tó bá dé àwọn ibì kan tó bá dé ibi tí àyà ti ń bẹ̀rù á sún mẹ́yìn á fi àyè lẹ̀ fún àwọn ọkùnrin kan níṣó kò sí bókùnrin obìnrin ṣe lè lóhùn wẹ ojú tó
o ní àyà kẹ́bọ̀jẹ̀ tó ọkùnrin òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn gbogbo ìgbà tó ń ṣe ṣó ọ̀ràn ṣó ibi tó ń ṣe ká ààrẹ nìkan sọ fún pé wà arákùnrin tó ń bẹ́ sí yìí fọpọlọ sí i torí tó bá yàwó máa sátọ àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lọ ni àwọn ọkùnrin dẹ̀ mọ bí wọ́n ṣe ń ríra àwọn connection àbá bẹ̀rẹ̀ ìwọ tó jóbìnrin ò lè rìnrìn ẹ̀ pàápàá jùlọ tó tiẹ̀ ló wà nílé ọkọ ìrìn mélòó ló fẹ́ rìn èèyàn mélòó ló fẹ́ lọ máa sá kúbẹ́kúbẹ́ sábẹ́ ẹ̀ èèyàn mélòó ló fẹ́ lọ máa sá kúbẹ́kúbẹ́ sábẹ́ ẹ̀ owó mélòó ló fẹ́ ná látàrí pé o ò lè pa inú ẹ dé ṣébilẹ̀ náà tún jáde ṣó wá bú fámílì ẹni torí tẹ́ ẹ bá máa sọ tán ẹ ló wá ń jàjà fún fámílì ẹ àti gbàwó làwọn èèyàn ta ló ráyè fámílì ẹ lórí ìkànnì mọ́ ẹ̀yin gan tẹ́ ń tì í tẹ́ ẹ ní kó máa nìṣó ẹ̀yin lẹ ìfẹ́fẹ́re ẹ̀yin lẹ ń ba tiẹ̀ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan ẹ̀yin lẹ bá sòótọ́ ọ̀rọ̀ tẹ́ fi jẹ́ kó kẹnu ẹ̀ bọ́ bí tí ò yẹ kó kẹnu bọ̀ àná wọ́n gbé lọ sí Ìlọrin pé kó wá lọ jẹ́jọ́ criminal case òun ni wọ́n charge fún not even civil criminal case ló charge fún tó bá dẹ̀ ti charge fún criminal case gbàǹkan gbìní òun láti yọjú òun láti lọbẹ̀ òun láti represent òun láti gba lọ́yà kéèyàn máa pa owó kó jẹ́ court case ló máa fi ẹjọ́ ṣe látàrí àbí court case ló máa fowó ṣe látàrí nǹkan tí ò kàn látàrí Facebook validation ọ̀ràn tí ò sí níbì kankan Facebook validation tó jẹ́ pé tó bá ti tan live chat làwọn èèyàn rí ẹ immediately tó bá ti end ẹ̀ tán táì oníkálukú tún ti gba nǹkan míì ṣe ìgbà tó bá rí ẹ online lọ́ máa sọ pé àkáàbọ̀ kú iṣẹ́ tó o bá ti wá online wọn ò kí ẹ̀ àbí Olútáyọ̀ Olúdélé ó máa bẹ́tà kó pì yẹn o torí ẹ gbọ́ níbi tí ìbílẹ̀ ti sọ pé mẹ́sàn-án ló ṣe ń lọ mẹ́sàn-án court case mẹ́sàn-án ni kó get ready fún lọ́hùn ṣé lọ́ọ̀yà tó ń lò 100,000 ní lọ́ọ̀yà fẹ́ gbà ní owó tó fẹ́ fi repo sí mọ́tò gọ́ńkọ́ precious time ẹ̀ tó máa waste gọ́ńkọ́ látàrí kíni kẹ́nu èèyàn má ní control kẹ́nu èèyàn kó má pàdé kó má jókòó sójú kan kéèyàn má wo rẹ̀ títí pé ẹ ti ẹ̀gbọ́n náà báwo mo ṣe fẹ́ ṣe ilé ayé mi kéèyàn bọ́ sí láàárọ̀ if I keep saying it you have issues with someone kò affect ẹlòmíì and ṣẹ́rí àwọn ìkọ́kọ́ máa ń pa mí lẹ́yìn lórí social media yìí wàá gbọ́ béèyàn kan bá bú mi gbogbo àwọn tó ń ṣe gbogbo àwọn tó ń advertise fún pátá ni máa lọ fún tí ìkóra yín sí jọ̀gbọ̀n ni. Hey, welcome on board, mommy. Eba mi kí mommy Esabod o. Please help me welcome mommy Esabod. Welcome on board, ma. Ẹ káàbọ̀ ma. God bless you, ma. Àbí ẹ wá máa sọ fún ẹni yẹn pé ẹni yẹn ò ní right láti gbé advert fún ẹni tẹ́ ń bá jà. Nínú constitution wo ló wà? Ní Nigerian constitution wo àbí UK constitution wo àbí American constitution wo ló wà ní pé tó bá ní issue pẹ̀lú certain blogger kan àwọn èèyàn gbọ́dọ̀ lọ advertise lọ́dọ̀ ẹ̀ níbo ló wà ẹ wá bọ́ta ẹ̀yin illiterate tẹ́ ń support ẹ máa tútù kùtù lẹ́nu kò séyìí tó kan ẹni tó gbé advert fẹ́yàn pẹ̀lú ìjà tó ń jà ẹni yẹn ò subscribe pé kó bú ẹ àbórẹ́ ẹni yẹn tó bú ẹ tó gbé nísinsìnyí you have issues with the person, face that person directly the moment tó o bá ti lọ yọjú sí nǹkan tí ó kàn ẹ́ ó di dandan kó o jẹ búlàlà gidi ẹ gbọ́ tí màtúbà yín play ẹ̀ tí Mr. Saheed aka Ìbílẹ̀ sọ yí pé kò bókò ayérayé kò bókò fún ọmọ aláìgbọràn ọwọ́ àwọn ló wà kò bókò gbogbo ẹ̀yin tẹ́ ń support Lizzy nsìn tẹ́ wà ní UK shame on you especially Adébímpé mi ò expect k'Adébímpé ṣì wà ní UK báyìí ó yẹ kó ti gbé flight kó ti bọ́ sí Nàìjíríà especially nígbà tó ti gbọ́ tí Mr. Saheed Ìbílẹ̀ ti jáde sọ fún pé mẹ́sàn-án ni court case tó ṣe ń lọ ó yẹ kó ti dé Nàìjíríà kó ti lọ máa gbá solidarity ó yẹ kó ti bọ́ bẹ́ẹ̀ kó ti máa gbá solidarity báyìí torí gbogbo yín lẹ̀ bá sòótọ́ ọ̀rọ̀ nígbà táwọn èèyàn ń sọ fún pé
tí ẹ dákẹ́ náà tí ẹ keep quiet náà tí ẹ má ṣe tiẹ̀ náà tí gbogbo yín jáde ẹ má ní kó dákẹ́ ẹ ṣe má ní kó dákẹ́ kò dákẹ́ o mo lérò pé inú yín dẹ̀ ti dùn ẹ ti pàtẹ́wọ́ síbi tẹ́ ẹ rán dé èwo nínú yín ló ti wá send 500,000 1 million 2 million fún sìn pé kó gbà kó fi ṣe court case àbẹ́ ẹ̀ mọye tó máa fi repo láti Èkó lọ sí Ìlọrin ẹ tí ẹ wá wo stress ìgbà tó ti jí sọ́nà ẹ wo hazard ọ̀nà tí ò tiẹ̀ dá pẹ̀lú gbogbo wọn ni wọ́n ń dáná wọ́n ń ṣe gbá wọ́n ń gbéyàn wọ́n ń ṣe gbogbo ẹ̀ yìí kéèyàn wá gbé rẹ̀ kúrò látòdìdí Èkó kó gbọ̀nà Ìlọrin lọ kò ń ṣe yí pé ó fẹ́ lọ ṣe business transaction o kò ń ṣe yí pé ó fẹ́ lọ gba contract lọ́wọ́ bóyá governor kan o kò ń ṣe pé bóyá ilẹ̀ tó lóun ń tà ló fẹ́ lọ gba bí 100 acres of land o ó jí láàárọ̀ kùtùkùtù láàárọ̀ Thursday àbí Wednesday ni ó gbọ̀nà Ìlọrin lọ that is how many hours from Lagos nítorí kíni nítorí court case ẹyọkan court case yìí báwo ló dẹ̀ ṣe rí torí ìsọkúsọ ìtukùtù tó wá tú online odindi ìyàwó lé ìyá èèyàn kan as at that time tó ń ṣe show fún wa pé òun ti wà ní Ìlọrin court tí ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa jí lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀ ni time yẹn gan yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa bóyá ó máa súre sọ́mọ ẹ̀ lórí ni àbó máa po tíì àbí bó máa ṣe pancake fọ́mọ tọmọ máa gbé lọ school kò wá ní time fún yẹn mọ́ ó kọ́kọ́ gbé ara ẹ̀ lọ kangara lọ ó fẹ́ lọ jẹ́jọ́ no now that is it now mommy no call her ID what's up how are you mommy building welcome on board ṣé bẹ́ẹ̀ kọ́ ni ó fọ́ máa tó chukwu how you doing ṣé bẹ́ẹ̀ kọ́ ni time tó ń ṣe show fún yín ó dà pé time tí mo rí tó ń ṣe show yẹn dà pé mo ẹ̀ṣẹ̀ drop ọmọ mi sí school ni mo ń wò pé so as at this time obìnrin ìyàwó ilé as at that time ó yẹ kó ti park lunch box ọkọ ẹ ọkọ tí ẹ ó dàbọ̀ ọkọ tí wà ń ṣọ́ọ̀bù ẹ kó ti máa káyé aṣọ tó kù ìyẹn ló fi lọ ń jẹ́jọ́ lọ far away àwọn tó wá ń support ẹ online ẹlòmíì ṣì ń ọrùn lórí bẹ́ẹ̀dì ẹ ẹlòmíì wà ń bíṣẹ́ tó ń ṣiṣẹ́ ó ti mark register 10 hours 20 hours tó ṣe ó ti calculate per hour tó máa san fún ìwọ jí láàárọ̀ ntí ẹ ó gbé whatever tó bóyá Range Rover ẹ lóló òkì lára ó kéré jù wá repo tó 20,000 or 50,000 ó wá gbọ̀nà lọ́ni lọ kò dẹ̀ tí gara kó o sì ní padà o sì máa wa mọ́tò ẹ padà lọ bẹ̀ tó bá tiẹ̀ sì ní gbòtẹ́ẹ̀lì síbẹ̀ gan pẹ̀lú bó ṣe ń lọ yìí ẹ jẹ́ ká máa ronú nǹkan tá a bá ń ṣe mo lè sọ̀rọ̀ there should be a limit there should be a boundary to what you're saying online you overdid it you went in fact I was gbogbo shows yẹn mo kàn ń wò báyìí ni pé ló dẹ̀ ń gbé gbogbo ẹ̀ lọ ìbílẹ̀ ó ń sọ verbally táwọn ó dẹ̀ ń gbójú ẹ̀ síta live and direct ẹni bá rí ẹ bó ṣe ń ṣe á rò pé yes o ti gbáyán mi already so I was so disappointed nígbà tí mo rí show tó ṣe tó ní mi mọ tí mo ṣe fún ìbílẹ̀ o kí bí mo pa lọ́mọ ni kò yé mi o mi ò rí mi ò mọ̀ rí o níbo lẹ́nu ẹ o gbọ́dọ̀ ṣe gbogbo show tó ṣe almost 20-30 shows tó ṣe tó ń bu tó ń dárúkọ ẹ̀ tó ń ṣe pé kó níṣó táwọn èèyàn náà ń pàtẹ́wọ́ fún ẹ pé níṣó níbẹ̀ ọmọ mi Àkànkẹ́ baby show ẹ̀ tí wọn náà bọ́sà tó ń ṣe ìgò ẹ bá mi wá lọ sórí YouTube lọ kó gbogbo the evidences fún mi a máa analyse ẹ̀ kí ló tó wá analyse ẹ̀ nísìn. Mọ̀mí Lọ́lá Ọdúnlámì yes ma is going àwẹ̀ ń lọ mà mọ̀mí gbé bọ́dì ṣe wà pa yes mọ̀mí ó ti yẹ kí ló dé tó wá analyse ẹ̀ báyìí a máa ṣe analysis lórí ẹ̀ mo máa padà bọ̀ lálẹ́ a máa ṣe analysis lórí ẹ̀ wọ́n ti wá pè ẹsẹ̀ Johnson ó wá bọ́ sórí inú mọ́tò olóòmọ tó ṣe fún ìbílẹ̀ ṣé ká máa gbé gbogbo show yẹn padà wá fún ẹ kó wá máa fetí ẹ gbọ́ fún ẹ tó ń dárúkọ ẹ tó ń show picture ẹ àbó mọ̀ pé gbogbo yẹn lásán bó ṣe show yẹn mo ní defamation tó o bá rẹ́ni bẹ́ẹ̀ fa case defamation show ń bọ́ ń bẹ̀ show ń lọ́kì show ń lọ́kì òun ló ti wá délẹ̀ yìí o torí gbogbo àwọn supporter tó láwọn wà ní UK tó ń gbé show kan tó ń ṣe show tó ń bọ́ta yẹn that's the only thing tó ń lè ṣe fún ẹ wọn ò lè ever ra ó mọ iye tó ń ta tíkẹ́ẹ̀tì nsìn
wọn lè ever ra tíkẹ́ẹ̀tì kan fly wá bẹ Nàìjíríà kọ́ láwọn fẹ́ fún ẹ solidarity. The worst ni kọ́ láwọn send the message, àwọn send the prayer messages sí ẹ láràárọ̀. Ìyẹn kọ́ la fẹ́ jẹ. Ọlọ́run ìṣalábòsí. Nígbà tó ń fẹnu kó jápìn, ibo lo ò mọ̀ pọ́lọ́run wà. Ó wá fọwọ́ fara bojú, ó faṣọ bojú. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe kí, ó bẹ̀rẹ̀ sí ní play Quran. Mo ń gbọ́ gbogbo Quran verse tó ń play lábẹ́lẹ̀ mo rẹ́rìn. Ní ìwọ tó ti sọ pé ó ṣe Islam mọ̀. Kí ló wá dé Quran tó ń play? Ṣé kò sí àgbọ̀gbọ́ ni kí ń gbé bí bàbá domi bàbá dérú sínú omi á di pòórá? Kò sí yẹn bẹ̀. Kò sí tá bá gbòòrò sórí iná tó bá gbájú àgbà náà. Eba kò sáwọn incantation yẹn bẹ̀. Kò sí bó bá mẹ́wàá tó rẹ́ títí bó bá bo bá ìgálá ló máa bó àbí kò sáwọn incantation tó máa ń kà fún wa yẹn. Kò sí bí tó ti lè máa play yẹn kó máa wú ẹ lórí. Quran ni any small thing ẹ ti tán Quran. Ẹ ti tán Quran. Allah cannot be, you cannot be mocked. And Allah can never be deceived. Ọlọ́run mọ̀ àwọn èèyàn tiẹ̀. Allah mọ̀ àwọn èèyàn tiẹ̀ nígbà ṣòro. Ó mọ̀ wọ́n tó bá pè òun, tó bá pè. Kò ṣe gbogbo èèyàn tó bá wà ní ṣòro tó ń sáré pé Allah ṣàánú mi lọ́lọ́run máa ṣàánú. Èmi inú wọn kò máa wò wọ́n báyìí pé ìsìn ló rántí mi. Kò tẹ́ ń ṣe irú ìwọ yìí. Má gbàgbé pé 2-3 years Ramadan, èpè ló ń ṣẹ́ nínú àwẹ̀. Táwọn èèyàn dẹ̀ ń sọ fún ẹ pé nínú àwẹ̀ as a Muslim, èèyàn tiẹ̀ máa ń try as much as possible láti pa ara ẹ̀ mọ́. Ó ti rántí, inú àwẹ̀ gangan ló ń ṣàdàbí. In òru wọn ni ẹ̀mù táwọn tó jẹ́ kó yé wa nínú tẹ̀síù pé ìgbà tí ọba ṣẹ̀ṣẹ̀ ń ṣílẹ̀kùn ayé as in the next day, ọwọ́ 2/3 of the night tí gbogbo ẹ̀ ti dákẹ́ rọ́rọ́, òun ni kíni, òun ni Allah máa ń send àwọn angels ẹ̀ wálẹ̀. Time táwọn angels wá ń bọ́lẹ̀ yẹn ni wọ́n ṣí gbá èpè ló ń fi èpè sí, ló ń ṣoríṣiríṣi incantations tó lòdì sí ìṣẹ̀mí àwọn áńgẹ́lì tó ń bọ́lẹ̀. Ó wá ní kó má fún ẹ lépè. Ó ní káwọn áńgẹ́lì fúnra wọn gan má fún ìwọ gan fúnra ẹ lépè. Inú Ramadan náà ló tún wá wà yìí sí tí ìlàhí ló wá bẹ́ẹ̀ báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́ wá alaikum salam barakatuh Afọlákẹ́mi níkẹ́. Welcome on board. Inú Ramadan náà ló tún wá wà yìí. Òun wá ní pìtìpìtì wá bẹ́ẹ̀ báyìí ló wá ń sáré up and down. Sórí, èmi ò mọ ẹ̀yin tẹ́ máa ń sá wọnú ẹ̀sìn. Àwọn tó ń fi yín jẹ oyè dẹ̀ ni mo bá wí. Torí wọn ò kọ́ yín ní ẹ̀sìn yẹn. Pé sórí ẹ̀sìn Islam tó wà, garbage in garbage out ni. Ohun tó bá fi sínú ẹ̀, òun lọ́lọ́run máa dá padà fún ẹ. Inú àwẹ̀ tó ti tẹ ojú Ọlọ́run mọ́lẹ̀, inú àwẹ̀ yẹn náà ni sẹ̀ríà tó ti ń dé bá ẹ nísìn. Lọ jókòó kó rò dáadáa. Ó wá gbé right up kan jáde fún wa torí mo rí Tádébímpé jáde tó ń tútùkùtù. Mo ní mo máa, èmi náà máa bọ́ta ń sọ̀rọ̀ lórí right up yẹn. Ẹ jẹ́ n ka right up yẹn fún yín, mo sọ pé gbogbo wa náà láti right up yẹn up and down. Kí wá ṣàlàyé bó ṣe jẹ́ torí mo rí Tádébímpé ṣe analyze ẹ̀, ó kàn wá wàdà gbogbo ẹ̀rù. Nígbà tí wọ́n lọ fún court case náà tán lọ, wọ́n ní on the 12th day of March 2025, Kehinde Abiodun, welcome on board. Arike Ade, welcome on board. Report on the direct criminal complaint against Lizzy Anjorin by Mr. Saheed Ibile. Matter was called, of course. The defendant was absent at the beginning, which is a crime, number 1. Torí mo rí Tádébímpé ṣe ṣàlàyé ẹ̀ kọ́nàkọ́nà. Ní pé defendant ní right láti má wá. That is a big lie. Tí case bá jẹ́ civil case, ni defendant lè sọ yí pé òun ò ní wá being the first time. We are talking about a criminal case here. Wọn ò bí defendant náà rí kó má yọjú. You get it? Defendant ti gbọ́dọ̀ yọjú. The defendant was absent at the beginning. A.M. Abdurrahim appearing with Rukoya Odofin, Mrs. Gobil, Mrs. and Chima Bihazo appearing for the complainants. Àwọn yẹn ni lawyers àwọn complainant lẹ́ni tó gbé ẹjọ́ wá, tó sue ẹni míì,
tó gbẹ́jọ́ pé wọ́n gbá òun lójú wọ́n pò òun lápàyàn tó sù òun ló ń pè ní complainant òun ni Mr. Ìbílẹ̀ ṣóyè wa òun ni Mr. Ìbílẹ̀ Mommy Juliana welcome on board the kí ló ń tún kọ náà Professor O.Y. Abdul Hamid appearing with A. Abdul Karim, M. Adedo, Taufik Olateju, Adeolu Olaniran, and Abdul Rashid Abdullah for the defendants. Cross complainants. For the defendants. Defendants lẹni tí wọ́n sù lọ́ ní kó wá gbọ́ ẹjọ́ tí complainant sù ẹ̀. Defendant ni Lizzy Anjorin. Omi fún Kẹ́kàròdé, how you doing? Defendant ni Lizzy Anjorin. Cross complainant tán tún wá fi sí ó ṣeéṣe kó jẹ́ pé òun náà ṣe kíni òun náà file fún case òun náà fẹ́ sue Mr. Ìbílẹ̀. Do you understand? Ó ṣeéṣe kó jẹ́ òun náà fẹ́ sue Mr. Ìbílẹ̀ padà. A.M. Abdulrahim, the court is slated for mention. However, the defendant is not present in court, which shows the sign of disrespect to this honorable court, which is the truth. Why the defendant ò ṣe wá sí court immediately ńgbà tó mọ̀ pé òun ní court bí wọ́n ṣe pé ẹjọ́ ẹ̀ tó bá wọ́n máa béèrè is the complainant here kó bọ́ sí kó wá doc àbí is the defendant here wọ́n á ní kí defendant step out náà kó wá ṣe kíni kó wá doc àbí bẹ́ẹ̀ kọ́ kí ló mú òun tí ò wọlé lásìkò lálákọ̀ọ́kọ́ Adébímpé kí ló mú Lizzy tí ò bọ́ síta lálákọ̀ọ́kọ́ because you were trying to say pé why should they issue her tó fẹ́ sọ pé fẹ́ ṣe bench warrant òun ni èmi náà ṣe ń fà jáde fún ẹ because you saw all this you decided not to talk about it. She was around the court premises kí ló dé tí ò wọlé from the beginning kí ló sá fún. In view of our disrespect to this court, we humbly apply for a bench warrant against the defendant, which is right, which is the next step. Because ó mọ̀ pé òun lẹ́jọ́. Kí ló dé tí ò wọ inú court nígbà tí ẹjọ́ bẹ̀rẹ̀? Kí ló dé tán ní kó sá sínú mọ́tò? Àbí kó wà ní 3 meters away? Ìdí tí wọ́n ṣe sọ yí pé kán issue bench warrant fún nìyẹn, Adébímpé. So this is not a matter of wọ́n ṣe máa ṣe bench warrant torí pé wọn ò rí kó wà in sight kò wà near the court premises at all kò wọnú court premises débi tó wọ inú courtroom gangan ó dẹ̀ yẹ kó ti débẹ̀ ìdí tí wọ́n ṣe raise the notion pé kí wọ́n ju bench warrant lù nìyẹn so yẹ Professor Abdulhamid, Your Honor, sir, the attendance of the defendant is not compulsory at this stage because we have filed our preliminary objection to the complaint, and where such happens, the attendance of the defendant might not be necessary. Lawyer tiẹ̀ ló wá ń charge pé àwọn feel pé kò necessary kó wá for the first time. Torí pé àwọn ti file objection sí complaint tí Mr. Saheed tó ṣe kíni tí wọ́n complain. A.M. Abdulrahim, the learned professor, has misconstrued the law. The matter is slated for mention and not for hearing of preliminary objection as such, which is the truth. Matter tí wọ́n wá fún kò ń ṣe yí pé a fẹ́ gbọ́ objection tẹ́ ẹ ṣe. The first matter tó wà nílẹ̀, first court lórí kíni pé kẹ́ ẹ table issue tó wà nílẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn adjourn ẹ̀. Lẹ́yìn tó bá adjourn ẹ̀ tán, lẹ́wàá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ti objection tí yín, lẹ́wàá file ẹ̀ kó ṣe beginning lẹ́màlẹ̀ sáré file ẹ̀. Which legal counsel Mr. Saheed Ìbílẹ̀ wọ́n right. Legal counsel titi ẹ̀ náà fẹ́ sáré fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, you know lawyers now. Ọmọ bó ṣe ń ṣe nǹkan wọn. And I believe the defendant counsel engineered her absence. Lóòótọ́ ọ̀rọ̀ dẹ̀ nítorí pé ó ti ṣe show fún wa pé òun wà ní Ìlọrin tó fi court yẹn hàn wá, which means pé ó wà l'around. Kí ló dé tí ò yọjú? Adébímpé. Which is indirectly telling that the court has nothing to do, even if the defendant is not present. Court, where is the defendant? Judge ló wá ń béèrè pé defendant dà. Asking prof
The judge questioned the absence of the defendant and angrily said it is a disrespect to the court, and as such, issuing bench warrant is a must. Which is right. Judge tó mòfin, tó follow òfin, òun nìyẹn. Òfin sọ yí pé on a criminal case, the first o gbọ́dọ̀ wá present ààrẹ. Tó o bá lè wá, o gbọ́dọ̀ jẹ́ crucial àti ìdí pàtàkì gidi tó o fi lè wá. Bóyá o sick ni o, bóyá sick bed ló wà o gbọ́dọ̀ mú ẹ̀rí tó múná jókòó dání láti sọ yí pé mi ò lè wá o. Ìdí rèé. Kò ń ṣèwọ tó o ti ṣe picture tí gbogbo èèyàn ti rí fídíò pò wà ń bẹ̀. Àwọn alọ́bẹ̀rẹ̀ kéèsì kò wá pòórá. Wọn ò rí ẹnu courtroom. Òun làwọn legal counsel ṣe wò pé ṣẹ́ni tó ti ṣe fídíò tá a ti rí láàárọ̀ yìí tó wà láround ilẹ̀ ń sọ yí pé kò yẹ kó yọjú. Kò possible. Ṣé ń gbádùn bá ṣe rọra ń break ẹ̀ down fún yín yẹn? Daddy Infinity, how you doing, sir? How many kilometers per hour? Ṣó ẹ̀ ń gbádùn ẹ̀ bó ṣe ń lọ bẹ́ẹ̀? So, court judge nìyẹn. Judge sọ yí pé it is a must pé kó yọjú. Tí ò bá yọjú, disrespect ni nínú court tòun. Ẹ má gbàgbé, number one person tó ń pàṣẹ nínú courtroom is the judge. Tí judge bá sọ fún ẹ pé nǹkan báyìí ni mo fẹ́ nínú courtroom mi, nǹkan báyìí náà ni wọ́n máa ṣe fún. Tí judge bá sọ yí pé get the defendant between the next 10 minutes, tó dẹ̀ dìde tó lóun máa padà wá in the next 10 minutes kí wọ́n present the defendant, wọ́n gbọ́dọ̀ present the defendant within that time. Tó bá padà dé tí ò bá bá defendant, ó lè decide kó ń gbé bench warrant lé lórí tí ò dẹ̀ sí lákúlì anybody tó máa béèrè pé why tó ṣe ṣe, because it is the law. Tó bá pè é pé kó wá court, ó gbọ́dọ̀ débẹ̀. Ó gbọ́dọ̀ débẹ̀. So èyí tí Adébímpé ń tú fún yín lẹ́ẹ̀kan yẹn, rubbish and nonsense ni. On the verge of writing ruling for bench warrant, nígbà tí wọ́n ti wá rí pé táwọn lawyer legal counsel tiẹ̀ ti wá rí pé this one no be mọ́ínmọ́ín, wọ́n máa kọ bench warrant fún ẹ. Wọ́n wá sáré ṣe kíni, wọ́n wá sọ fún pé okay, on the verge of writing ruling for a bench warrant, the AG, that's the Attorney General, entered the court and applied to enter a nolle and discontinued the matter by the power conferred on him by the Constitution of the Federal Republic of Nigeria. Yes, the Attorney General has the right to stop a case, the airing of a case, or to stop a case go to the court trial. That is the constitutional law tí wọ́n fún wọn. And before he can do that, oh, there are steps and process. There are some things that he would claim ní pé àwọn rí látara case yẹn. Táwọn fi ṣe kíni, táwọn fi enter nolle láti stop proceedings, court proceedings lórí case yẹn. Kò ń ṣe pé wọ́n kàn máa dédé wọlé tó máa sọ pé okay, I entered it, you guys should stop. Billy's ṣe gbẹ́nu wá tó ṣe wá sọ fún wa níta. However, the complainant has the right to what? To reapply, to recharge the case again. Nǹkan tí mo ṣe ń sọ fún Lizzy di pé má tí ìyà yọjú. Case tó ní wọ́n dismiss, wọ́n lè reopen ẹ̀. Wọ́n lè gbé padà bọ́ síta lọ́la. Wọ́n lè gbé padà bọ́ síta lọ́la, especially tí wọ́n bá lọ bá Attorney General pé kí ni reason tó fi enter nolle tó lọ. Tí ò bá rí good reason tó fẹ́ fi ilẹ̀, they will recharge that case again. Attorney General yín ò wà ní right láti enter nǹkan tó enter the first time. So Lizzy, má yà yọjú. Òun ni Mr. Saheed Ìbílẹ̀ ń sọ nínú fídíò wọn tán jáde tán sọ yí pé géèmù wà nínú géèmù. Òun ni wọ́n ṣe dé padà ni wọ́n sọ fún ẹ pé àti kinní kan bench o, àti kinní kan bench o. Máa gbà padà kò bókó ayérayé wà lọ́wọ́ mẹ́. Sórí kéèsì tó ń yáyọ̀ fún yẹn, wọ́n máa rí gbé padà sókè again. Wọ́n máa rí gbé padà sókè again.
má jẹ́ kí anybody tún ẹ̀ tó bá kan kàráǹgídá my dear á gbé kúrò ní kóòtù tó wà yẹn á gbé lọ sí kóòtù bòmíì wàá dẹ̀ tún lọ bẹ̀ wàá dẹ̀ tún ṣe kíni wàá dẹ̀ tún lọ síbẹ̀ ó yá lọ́ba ní okay Bọ́lá Kọ́dé who's this? Okay, the court angrily told the AG that although it is your constitutional power conferred on you by the Constitution, but we cannot allow anyone to disrespect our court. If the defendant does not appear, he will not attend to any submission, which is also right. For your Attorney General to come in and just enter a nollie just like that. No, they don't do it. It's a disrespect to the sitting judge. Judge don't sit lórí case. Disrespect ló jẹ́ fún, especially tó bá jẹ́ pé he is on the case. If he wants to enter a nollie at that point in time, he should have done that before kó tó hear a case. Or he should have waited kí wọ́n tiẹ̀ kọ́kọ́ ṣe pé wọ́n adjourn no. And he can now go ahead and do the nollie. Kò ń ṣe pé nígbà tí wọ́n ń ṣe lọ́wọ́ lẹ máa wọlé lẹ máa ní ó yá I am the power conferred on me. You know the way táwa Nigerians ṣe máa ń ṣe. Òun ni wọ́n fi dá padà fún yín pé the judge said nobody would disrespect my court. Like I said earlier, the judge is still the #1 person tó ń pàṣẹ ní inú courtroom. Òun ló ṣì ń pàṣẹ ní inú courtroom wa. Òun ló ṣì máa sọ̀rọ̀. And he said the defendant has to be in court. Òun fẹ́ fojú rí defendant yẹn kóhun tiẹ̀ tó lè agree kóhun tó play down sí nǹkan tí Attorney General gbé wá. So eléyìí ò ń ṣe pé kíni nobody has the right. Tadébímpé ń sọ fún yín. The judge has the right. Constitutional right ti judge náà nìyẹn. Oh, kò lè gbé nǹkan wá bá kó dẹ̀ wò pé okay, because of what I've seen, now case dismissed. No. Torí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó ti di reference fún àwọn ẹlòmíì tí wọ́n bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ argue for and against the case. Wọ́n á máa sọ yìí pé let me take you back to March 12th, the case between Saheed Ibile and Liz Anjorin, where it was reported and written down that the AG entered the nollie. Ẹ mọ̀ bá àwọn lawyers ṣe máa ń bára wọn fà. So the judge has to be sure nǹkan tóun fẹ́ kọ́ lẹ̀. Kọ́ máa lọ dárúkọ ẹ̀, kọ́ máa wò pé yẹn di kọ́ máa sọ pé judge ni ò mọ ohun tó ń ṣe. Kò ń lọ bẹ́ẹ̀. Òun náà gbọ́dọ̀ fún ara ẹ̀ ní orúkọ gidi torí tó bá máa dárúkọ ẹ̀. One, it was a case under Judge so. And he was right. He wanted to be sure pé defendant wá sí court gangan fẹ́. The prof, however, prayed for a stand down to provide the defendant. That is our counsel Lizzy lọ́wọ́ wò pé okay, nígbà tí judge sọ pé dandan àwọn fẹ́ rí defendant, àjẹ́bẹ́ àwọn máa kọ bench warrant. Àwọn lawyer wá sọ pé okay, kó ní sùúrù, kó fáwọn ní time, káwọn lọ provide the defendant. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá pé Lizzy tó sá pamọ́ lẹ́ni tó bọ́ta tó ń dán ẹnu fún yín. Ó sá pamọ́ síbì kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pé ọ̀gbẹ́ni ó dà pé ó máa wọlé wá o. O ò lè dúró síta kẹ̀kẹ́. O gbọ́dọ̀ wọlé wá rí wọn. The defendant eventually showed up with a mask covering her face. Of course, gbogbo wa la mọ̀ bí Lizzy ṣe máa ń múra. Kò ṣe ní àbánọ̀lárí tó máa ń bojú. Tá bo gbogbo ẹ̀ tọ́yín. Ìmí gan ẹ̀ ní ìdààmú. Ẹ ṣáà rí n tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà. So tó bá sọ pé ó cover face àti mask is a thing tó lè ṣe. Pé ẹ̀rí ńgbà tó ṣe fídíò fún yín kò mean pé ńgbà tó wọlé ẹ̀rí pé ó bojú. Ẹ ṣàsìn bẹ́ẹ̀. Àwọn tó wà ńbẹ̀ lọ sọ pé ó bojú. Then wọ́n ní ẹlẹ́hà wọn kì í ní kẹ́lẹ́hà bojú. Kẹ́lẹ́hà ṣíjú. Not in all cases o. Adébímpé tó bá jẹ́ criminal case ẹlẹ́hà máa ṣíjú o. Ẹlẹ́hà máa ṣí ojú torí wọ́n gbọ́dọ̀ rí pé ẹni táwọn ní issue gangan pẹ̀lú ẹ̀ àwọn olówó wà lábẹ́ aṣọ. Ẹlẹ́hà máa ṣí ojú o. Pátáparí ajẹ́jọ́ ìjì obìnrin. Ẹlẹ́hà tiẹ̀ máa ṣíjú tó bá di criminal case. Eléyìí ò ń ṣe pé ẹlẹ́hà ò ní ṣíjú. Àbó ò ní ṣí ni. Wàá ṣí ojú yẹn mọ̀nàkàì. Wàá ṣí ojú yẹn mọ̀nàkàì tó máa ṣí tán máa wojú ẹ̀ báyìí pé okay,
ṣé wọ ni ìwọ ló wà lábẹ́ ẹ̀kú ìwọ rèé ṣíjú ẹ̀ kárí ṣé brown eye sì ló ní àbí yellow eye. So all those ones that you are telling us pẹ̀lẹ́ how kì í ṣíjú wọ́n ń ṣí o wọ́n ń ṣí o yẹ anybody ẹ má yẹ anybody máa fún yín Islam ọ̀tọ̀ when it comes to court law ọ̀tọ̀ when it comes to law ọ̀tọ̀ when it comes to Islam ọ̀tọ̀ tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n fẹ́ rí ojú ẹ̀ gangan wọ́n fẹ́ rí bó ṣe rí wọ́n á yánkè pátáparí àlò scarf wọ́n á yánkè ìjábùdá ni àlò scarf tí ó bá fẹ́ ṣe rìn sílẹ̀. So ìyẹn ti lọ bẹ́yìn. Wọ́n wá ní mask covering her face. The court angrily asked her to remove all what she put around her face and warned her that God save her. She would have understood the court is not in respect of anybody, and she was eventually docked, which is a normal thing. The judge can say that. The judge can say that. Like I said, he is still the one in position to say, to talk, to say anything he wants to say in the court. So if he wants to, he has every right. Láti address it. But why tó wà court? Let it be the last time. Tó bá tún ní court pẹ̀lú èmi tí n bá rí ẹ báyìí ni màá ṣe. They do it very well. They do it very, very well. In most court cases, tí èmi ti lọ jókòó, tí mo ti lọ fún ní, tí mo fi lọ ṣe beat níbẹ̀. Àwọn judge máa ń sọ̀rọ̀ dáadáa. Wọ́n máa ń sọ̀rọ̀ kódà ń gbà mí gan wọ́n máa jókòó tó máa béèrè question directly lọ́wọ́ defendant gan tó bá yẹ pé wọ́n understand nǹkan kan. Wọ́n á bí pé okay, wọ́n á béèrè pé okay, expatiate on what you've just said. Wọ́n ń ṣe dáadáa. Mo dẹ̀ ti rí judge mi tó jẹ́ pé gan òbí ìgbà tó ń tákù lọ́ọ̀yà complainant fún defendant ni dáadáa. Ọkọ ló jẹ́wọ́ ìyàwó ni wọ́n tán mọ́nù wá. Ìyàwó dẹ̀ gbọ́mọ kékeré dání wọ́n dẹ̀ ránjú mọ́ kó máa sanwó. In fact, that judge, everybody was just clapping for that judge lẹ́yìn ìgbà tán ṣe tán. Bí ìgbà ó dúró ní dúró pé what's wrong with you? Ṣebí ìyàwó ṣé ìyàwó ló jẹ yín lówó ni? Ṣebọ́kọ ló jẹ yín lówó? Kí lè tẹ̀ ránjú mọ́ ìyàwó? At a point gan, the judge was saying if don't sọ fún lawyer pé if you are not careful, ó dárúkọ nǹkan yẹn in law pé ó máa issue kankan tó máa exonerate lady yẹn. Lawyer yẹn padà sọ pé oh I'm sorry my lord, take redress. So ẹ má máa fún wa láwọn bóbó wèrè kan tí ó bá ti tẹ́ ẹ bá mọ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ẹ má bọ́ síta wọ́n máa parọ́ fún wa. The judge will tell you, will address you. Mo ti lọ sí kan rí tí fóònù dún. Judge, in fact, judge yẹn wo woman yẹn báyìí ní pé ó fẹ́ obìnrin yẹn fẹ́ lè wọlé pẹ̀lú bí judge yẹn ṣe address ẹ̀. So all this judge anete atatatante ní kíni. Judge á wash ẹ down tó bá kọjá yẹ ẹnu court ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Wàá máa sọ I'm sorry my lord náà ni. I'm sorry my lord ló máa sọ. Oh, Folashade Alabi said very true. I work in the court too. You see? So many court cases I've attended. Mama Tini go to Yaba magistrate for beats. Especially àwọn court lórí ọkọ àti ìyàwó àwọn ní registry sọnù yẹn. Baba ti lọ bẹ̀ pé ká lọ máa gbé news wa. Ma ti wò pé wo lóru wà láò lélẹ̀. Lóríṣiríṣi là ń rí. Oríṣiríṣi ohun là ń rí ńbẹ̀. So ẹjọ́ amontan so nbi. Ó ní pé but the court said since it is the constitutional power of the AG, that's the Attorney General, there is nothing they could rather do than to terminate the complaint. That was because of the nolly tí Attorney General gbé wá tó enter wá, which is within his powers. Kò sí nǹkan tí judge fẹ́ ṣe at that time. Ju pé kó ṣe kíni kó bow down sí constitutional rights tí AG ní Attorney General ní. Òun ni automatically wọ́n máa discontinue case yẹn nǹkan tí nolly mean nìyẹn. Ó máa discontinue ẹ̀ nípò òun o, that is the Attorney General is not interested láti continue case yẹn. Of course, we all know our dear country. Now, if you do that, you should be able to table down the reason fún complainants àtàwọn counsel of the reason why you said you want to discontinue the case. Nǹkan tí Lizzy ò understand nípa bẹ̀yẹn nìyẹn tó rò pé bóyá automatically òun ti win. The man can come in, or whoever the person is, with all due respect, a person can use the power to save you lọ́jọ́ yẹn.
He can use the power láti wò pé okay, yes, I can use this power now. Jẹ́ wò kí ni mo lè fi help lady, okay. Jẹ́ kí n lọ sọ pé mo discontinue mi ò fẹ́ mọ́. But hello, àwọn kan ni wọ́n file case yẹn. They will still gather back. They will still gather back and, you know, maybe go and visit the AG himself and say, okay, complaint to what any kongbadanu. Can you please give us the reason? Tefini kongbadanu. At the end of the day, tí ó bá ní concrete reason, hello, they would they will what? They will represent the case again. And at that time, the AG might not be able to enter. Tinoli to enter lalakoko. Into funny in pioneer. Tó bá wá rò pé he wants to use the power. Maybe because okay, Ìlọrin, Ọ̀ṣun wà ńbẹ̀, Òṣogbo wà ńbẹ̀, Èkìtì wà ńbẹ̀, Ọ̀fà wà ńbẹ̀, Ìbàdàn wà ńbẹ̀. Ẹ máa fún mi láwọn state yẹn, Kogi wà ńbẹ̀, Katsina wà ńbẹ̀, Abuja wà ńbẹ̀, Lagos wà ńbẹ̀, Kaduna wà ńbẹ̀. There are so many places to file a case against you. That's what you don't know. So my team, my yayoju, my team, my jabo, size lórí social media. Mr. Ibile has 100% right to recharge the case, to represent the case. If he's not using the same court, he can use another court. Another court, what totally low. Exactly, Mommy Funke. So the cross complaints, okay, to terminate the complaints, okay, sorry. The complaints eventually terminated due to the power, the constitutional rights, the Attorney General ni. So, of course, in that to terminate the complaint, Mr. Ibile, counter complaint, Lizzie call, of course, on my council, you know. Automatically, any case to jomo case yen, to was surrounding case yen, one ma cancel. That was what happened, not what she came to tell us online. Ni pe ohun lohun fo ara ohun sọ fún àwọn èyàn pé ohun ò ṣe case mọ́, ohun fast lọ́wọ́ Ọlọ́run. That is a big lie. Ìgbà tí mo gbọ́ ko kini yẹn mo rẹ́rìn láàárọ̀ pé Lizzy kí ló dé rọra máa farọ́ yìí kẹ́. The moment tí AG, that's Attorney General, tó ti issue no yen, automatically case yen àti kanta tẹ́lẹ̀ gbé wá gbogbo ẹ̀ pátá ló ti dead. Ló ti ṣe kíni, ló ti wà thrown out. The case will continue as the AG was allegedly wrongly informed by the person that put a call through to him about the actual facts of the case. Like I said earlier, Mr. Ibile has his constitutional rights to reapply, to recharge, to represent the case. If that's the Attorney General, if he doesn't have enough evidence to back his reasons up, fún nǹkan tí wọ́n enter, tí wọ́n fi dismiss the case in the first instance, which his own legal counsel have the right to ask. Toba feel pé no, he didn't give us concrete reasons why he stopped it. They have the right to go ahead and to represent the case against, and they will serve you another court letter. Oh, you now understand the last part, Sister Kuriski. Exactly. Now, what this person wrote there is a normal thing. So, last part yìí, ó lè jẹ́ pé this reporter, bóyá ó béèrè question lọ́wọ́ legal counsel Mr. Saheed Ibile. Làwọn fi sọ fún pé, of course, àwọn máa fight ẹ̀, which is a normal thing. Táwọn bá dẹ̀ rí pé kíni, àwọn máa ṣe kíni, àwọn máa start all over again. So the last part, nǹkan tó ń sọ fún yín ni pé the case continues. If the case tí ó bá continue ní Ìlọrin mọ́, it will surely continue elsewhere. It will surely continue in Lagos, or it continues in Ogun State, or it continues in Bauchi, or it anywhere in Nigeria. The case continues. So don't feel because you have a power, maybe somebody knows the AG,
and the AG used his constitutional power to stop the case. Nino state tititie. Don't think that is the end. Mba. Do not think that is the end. Case tó bá dá l'Abuja tó bá feel pé kò pay judgment yẹn ò pay ó lè gbé lọ sí Katsina. Kàn bẹ́ẹ̀ wò. Ó lè gbé lọ kó lọ fi ṣàpíìlì ní Bauchi. Kàn bẹ́ẹ̀ wò. So, ẹ̀yin tẹ́ ń yayọ̀ pọ̀rọ̀, tẹ́ ń pariwo, tẹ́ ń jarí mú mi, tẹ́ ń tútùkùtù lẹ́nu, ẹ má tí yọ̀. Ẹ má gbàgbé pé Mr. Bile promising ó ní mẹ́sàn-án ni, kòbókò yẹn mẹ́sàn-án ni. Ẹyọ kan lẹ ṣe wà lẹ́nu ẹ̀, tẹ́ tí get it right. Tẹ́ tí ń pariwo káàkiri. The case continues because what the Attorney General came to do needs a detailed explanation. And if he's unable to give them a concrete explanation, that is, if he doesn't understood or understand the old case, because ẹ má gbàgbé pé ńgbà tí Lizzy máa sọ, ó ní wọ́n sọ pé wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ òun ni. Who knows? Bóyá ohun tó sọ fún AG náà nìyẹn pé ẹ gbà wá o, wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. You never could tell. Torí nǹkan tó sọ fún wa nígbà tó ṣe fídíò nìyẹn. Ó ní wọ́n fẹ́ gba ilẹ̀ òun ni o. Ó lóhun ẹ̀ wọn ò lè gba ilẹ̀ òun. Ta ló mọ̀ bóyá ọ̀rọ̀ ilẹ̀ òun ni wọ́n sọ fún Attorney General. Bóyá later tán bá wá tépù gbogbo ẹ̀ pẹ̀lú evidence fún níwájú Attorney General yẹn bá wọ pé àṣopọ̀ tó yìí ẹnu lẹ fi jam talk báyìí. So ṣeéṣe Attorney General sọ pé okay, go ahead, reapply, represent the case. Wọ́n dẹ̀ lè feel pa wọn ò ṣe mọ́ nílọrin, kán gbé kúrò, kán gbé lọ sí Katsina àbí kán gbé wá sí Lagos State. It will be welcomed. Stepping on Lajun. It will be what? It will be welcomed. So last part yẹn nǹkan tí ó ń sọ exactly Kasumu Esther. Nǹkan tí last part yẹn ń sọ nìyẹn, kò ń ṣe ogbe itade bí pé ń túntùkùtù. Nǹkan tó ń ṣàlàyé fún wa nìyẹn. Olúwabùnmi Morẹ́ni kejì. Nǹkan tí last part yẹn ń ṣàlàyé fún wa, òun ni mo ti tú fún yín. That is to say, gangan ṣì bẹ́ẹ̀ ṣì ń lọ. Ijó ya burúkú tá ṣì máa jó seriously ni, kò dẹrùn. If I were you, Lizzy, instead of coming out láti máa jam talk, Caring Heart, Lizzy herself knows she's not of the woke. You can easily tell by, but exactly, God bless you, Caring Heart. God bless you with that, with this comment. She knows too. Ṣọ́rẹ́ yìí tó fi ń jáde, Lizzy, tó fi ń wá Facebook validation ọ̀ràn. I will have advised you. You could have just come out and just do, in fact, if you keep doing apology video from now to ń ṣe every day, mi ò rò pó pọ̀ jù. Ṣorí ẹni tó bá jùyàn lọ, wọ́n sọ yí pé kí ni, wọ́n lẹ́ni yẹn lè jùyàn nù, ẹni yẹn lè jùyàn pa, ó lè jùyàn sí kànga. Gbàgbé pé bóyá yes o ní olówó lórí ilé ní títí ẹ, olọ́lá lórí ilé ní títí ẹ. Èmi máa ń sọ kíní kan fáwọn obìnrin pé kò sí bó ṣe lè lò fẹ́ tó, ó lè fẹ́ tó àwọn ọkùnrin kan. Kò sí bóbìnrin ṣe lóhun ní àyà tó, wọn ò bí ẹ̀dá débì kan, tó bá dé stage kan wàá melt. Wàá dé stage kan sẹ́ẹ̀ tó bá lò ní oláyà owó igbóró lọ, wọn bí ẹ̀rẹ̀ tó bá dé stage kan wàá sún mẹ́yìn. Àwọn ọkùnrin wàá máa rí wọn tó ń lọ lọ́ọ̀kan báyìí. Kò sí bó ṣe lè fẹ́ sọ pé ó dájú tó, ó lè dájú tọkùnrin. Which one? Teola Samson. Ó lè dájú tọkùnrin. Ṣẹ́ra, I'm telling you, that's one thing that ó lè dájú tọkùnrin. Ṣorí nǹkan tọkùnrin máa gbà lọ́wọ́ ara wọn lórí pé ẹnu ló máa fi sọ. Àwọn obìnrin a máa lose a lot of things ká tó rí gbà. Èyí táwọn ọkùnrin kàn máa ríra wọn tó máa shake hands, tó máa bára wọn sọ̀rọ̀. Tóbìnrin bá fẹ́ gba nǹkan tọkùnrin fẹ́ gbà, ẹ̀yin náà mọ̀. Àkọ́kọ́ ṣubú ara, àkọ́kọ́ ṣubú itan, left, right and center no. All I'm saying is there should be boundary. Oh, there should be limit to bá ṣe mama tutukutu online.
a lot of things ni so many of us máa ń sọ la máa ń ṣe online tó jẹ́ pé màá wo blogger mi báyìí màá rẹ́rìn pé oh god tẹ́ bá máa meet èèyàn kan tó bá máa mú yín sọ́wọ́ your blood is gonna dry. I'm telling you. Ẹnu ẹ̀ la wà yìí. Wọ́n ní 9 ló wà nílẹ̀. Ẹyọ kan nú ẹ̀ lẹ ṣì rí, ẹ ṣì ń dá bòròbòròbòrò. Ẹyọ kan lẹ ń rí tẹ́ ń kíkẹ́ victory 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 níbo. 9 tó kù ṣọmọ tó wà ńbẹ̀. Ó dẹ̀ ṣì ń jáde ó ṣì wá ń tútùkùtù ó ṣì ń parọ́ fún wa. Àbí wọ́n kọ́ ló ṣe show yìí jẹ́ ń bẹ́ wa jáde. Tó yẹ kó tú ta ló yẹ kó sóbà kó tiẹ̀ má jáde kó má ṣe nǹkan kan. Ìwọ ló jáde ló wá ṣe léyìí fún wa. Àwa sọ pé àwùjọ kéèsì wa. Àfàlọ́ lọ́wọ́. Lẹ́yìn tó yẹ kó kọ̀tínú kéèsì wa. Mo ń bọ̀, sorry, Emma. Sorry. Àwa sọ nínú. Gbogbo anybody tó bá wà. Ẹ jẹ́ ń take it back. Àwa sọ pé àwùjọ kéèsì wa. Ṣé ń gbọ́? Àfàlọ́ lọ́wọ́. Òun nísìnyí nǹkan tí Lizzy ń sọ fún yín sìn ni pé kéèsì counter claim tòun counter complaint tí kò wọ́n àbálọ́ yìí máa ń pè. Òun sọ pé òun withdraw ẹ̀, òun fà á lọ́lọ́run lọ́wọ́. Ẹni rọ́ tó wá pa fún yín. Ṣùgbọ́n ó lè já sáré yára wá sọ fún yín pé wọ́n dismiss kéèsì. Kò sọ fún yín pé àti kéèsì tóun gan sọ pé òun ní against Mr. Saheed. Àti etí Mr. Saheed charge ẹ̀ fún òun ni Attorney General ṣe kíni ló fi constitutional power ló fi gbádànù. Òun wá ń parọ́ fún yín sìn kẹ́ bá lè rò pé bí èèyàn gidi lòun. Àwa sọ pé kéèsì titi wa àwa withdraw ẹ̀ àfàlọ́nà lọ́wọ́ lórí irọ́. Torí yẹ kó kọ̀tínú kéèsì wa. Ṣé ń gbọ́? Wíwá tí ò wá èròjà ló ń bà. Ṣé can you imagine? Wíwá tí ò wá èròjà ló ń bà. Ṣé ti rí gbogbo bó ṣe wá ń fẹnu wa rọ́ọ̀fù? Bọ́ bá charge complainant ó lè má wá sí court. Ìwọ defendant ló gbọ́dọ̀ wà ńbẹ̀. Ọ̀rọ̀ pa wá sọ pé èròjà ló ń bà. Ìwọ tó ń sọ̀rọ̀ ìgbà wo ló wọ court? Kò ń ṣègbà tán ló fẹ́ issue bench warrant fún ẹ. Tí àwọn professor ẹ wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà sáré wá pé ìwọ gan fún rẹ pé kó wọlé wá. Ìta ló wà tó wọlé náà tó lọ fẹ́ fún ẹ ní bench warrant kó tó ṣẹ̀ṣẹ̀ wá wọlé. Ó wá jókòó sí bínsìn. Ẹgbẹ́ wá tí ò wá èròjà wo ló ń bà? Èèyàn charge sí court tó lẹ́rùjà ń bà. Báwo lè ẹ wò please. Báwo lẹni tó charge sí court ẹ̀rù ṣe máa bà? Evidence wo ló fẹ́ gbé fún? Èébú wo ló fẹ́ sọ pé ó bú ẹ? Tó fi sọ pé èròjà ló ń bà. Ara ń tà ń sọ ní Lizzy. At times àwọn nǹkan wà, there are times where you keep quiet. Irú kéèsì báyìí ṣe ló yẹ kó o dákẹ́. Kò tí ẹ yẹ kó o sọ anything cause ìwọ gan mọ̀ pé Attorney General yẹn mo shop wá assist ayé ẹni tó rọ́ mọ̀ pé tó bá máa jókòó ti criminal case tó ń gbé wá fún ẹ yẹn. In fact, bóyá ló máa lè lọlé lọ́jọ́ yẹn. So tá bá rẹ́ni tó pé AG o àbí ó sáré lọ bá AG on your behalf o kò yẹ kó o tún jáde kó tún wá máa tútùkùtù tó ń tú yìí. Problem kan tí mo ní pẹ̀lú ẹni. Àwọn tó assist ẹ ó ń jẹ́ kó look stupid pẹ̀lú gbogbo ètò wá ń tún sìn. Ó jẹ́ kó look stupid pẹ̀lú gbogbo ètò wá ń tún sìn. Because the question will be like ṣọmọ tá help tá fi kíní help yìí. Show náà ló tún wá ń tútùkùtù online ṣé ń gbọ́ ohun tó ń sọ. Ohun tó ń sọ yìí gan, they can use it against the AG himself or herself. Okay? Is this not the case? Tá ní ṣe bẹ́ẹ̀ ni defendant tó wá gbá case ẹ̀ dànù. Ṣó gbọ́ ohun tó tún wá ń sọ online. Stop misleading the public. There are times where you just keep quiet and watch. Tó bá jẹ́ mi ni ẹ́, èyí tí mo fi jáde wá sọ case dismiss gan mi ní sọ nǹkankan. Má kọ lọ quietly má lọlé. Show tó kọ́kọ́ ṣe lọ́jọ́ yẹn tó ní o ti wà ń bí o fear it is written all over you. Gbogbo ojú ẹ̀ bá yẹ ẹ̀rù ni. Bó ṣe ń sọ̀rọ̀ gan ẹ̀rù ń bà ẹ́.
torí o mọ̀ o tún sọ ní ẹ wo kéèsì yìí kóòtù yìí wọn kì í ṣe kéèsì ojí nǹkan o àwọn kéèsì gidi ló ń gbé wá o mi mọ̀ tí mo ṣe fún Saheed Ìbílẹ̀ o ẹ̀rù ń bà ẹ́. Ọlọ́run ló mọ àlùmọ̀kọ́rọ́ yìí tẹ́ ẹ lò pẹ̀lú attorney general tó fi wá gbé constitutional power ẹ̀ wá sínú kóòtù fún ẹ. And all you could give back to that person is for you to come online láti máa parọ́ báyìí. Mi ìmọ̀ àwọn tó ń follow ẹ̀ mi ìmọ̀ bóyá wọn ò sọ fún ẹ pé gba tó tiẹ̀ ti délé yìí tiẹ̀ dákẹ́ má tiẹ̀ sọ nǹkan kan. Ó ti sá already. Ṣé ń Kò gbọ́? níbi pé ká máa lé kiri. Ṣé ń gbọ́? Now you are now painting the whole scenario pé Mr. Saheed Ìbílẹ̀ sá fún ẹ. Ṣẹ́ni tó gbéyàn lọ kóòtù máa ń sá ni. Ṣẹ́ni tó file case against ẹ tó gbé ẹ lọ sí Ìlọrin ṣó máa sá fún ẹ ni. Sísá bíi ti báwo. Ṣẹ̀bẹ́nu kí wọ́n débẹ̀ kó gbé case ẹ lẹ̀ kó kanta ẹ̀. Tó bá kanta ẹ̀ kò ń ṣe jọ́ yẹn náà lọ́ máa bẹ̀rẹ̀ kanta case ti tiẹ̀ náà. No. Àwa náà ti kanta o nice one but kéèsì tẹ́ kọ́kọ́ wá fún òun Mr. Saheed ló kọ́kọ́ gbé wọ̀ wá kóòtù kéèsì títí ẹ àti Mr. Saheed ló máa kọ́kọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ wọ́n lè wá mú déètì fún títí ẹ complaint títí ẹ kàn mú kéèsì fún pé okay the next day tó bá adjourn ẹ o will start wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbọ́ tiẹ̀ náà at that point in time Mr. Saheed Ìbílẹ̀ will now be in court to defend himself against your own complaint ó bá tán. Or bóyá máa mú déètì míì fún wọn bó ṣe ń ṣe nìyẹn Lizzy kí ló dé tó ń ṣe báyìí kí ló dé tó ń ṣe báyìí why don't you at times sit down and think before you come out and start pouring all these things out àwọn tó ń help ẹ ló kàn jẹ́ kan look I don't know I don't want to use the word tí mo fẹ́ lò because when they hear all the things you're saying online wọ́n á máa wò pé ẹ sọ pé dẹ̀lúùlù lẹni tá a help yìí kẹ́ ẹ̀. Sọ pé Ọlọ́run tí ẹ ti dì. Àwọn olóyè àtẹ̀yìn. Oh, sorry. Ilé ìkó jáde. Báwo rẹ dì? Kò níbi pé ká máa lé kiri mọ́. Àwa sọ nínú. Gbogbo anybody tó bá wà. Ilé ẹjọ́ ilé ìkó jáde kí wọ́n ní pa. Ní pé kí ni? Àwọn olóyè àtẹ̀yìn. Àwọn olóyè àtẹ̀yìn. Àjọṣeyìn kò ní pé àfààní Ọlọ́run lọ́wọ́. Ṣé ń gbọ́rọ̀ burúkú? Ó tún sọ pé àwọn tó bá wà ní kóòtù kan jáde kan wá jó òun nírọ́. How? I don't understand, really. I don't understand. Irọ́ tó ń pa. Ẹ sọ pé yẹn kọ́ máa ṣe kinní mọ́. Kò ń ṣe kéèsì tó ń ṣàjẹ́ fún ni ìwọ ṣe kanta padà ní. Kéèsì tó ń ṣàjẹ́ fún kọ́ ni AG wá lo power fún. So kéèsì wo ni wọ́n fẹ́ bá Mr. Saheed ní again? Oh, wọ́n á gbá yẹn dànù, wọ́n á gbé tiẹ̀ padà. Kò possible. Wọ́n ti gbá gbogbo ẹ̀ dànù nìyẹn. Alákọ̀ọ́kọ́ ibi tó fojú sí ọ̀rọ̀ padà. Sọ pé Ọlọ́run tí ẹ ti dì sí ìtì ẹ̀. Ọlọ́run ti dójú tì. Ọlọ́run tójú ẹ̀dẹ̀ rọ̀ fọ̀. Àfọ̀pá àfààní Ọlọ́run lọ́wọ́. A few minutes later. Ó ti dájọ́ nù. They threw the case out of the court. Oh, sorry. So, nǹkan tóun sọ nípa ẹ̀ tá a rí díẹ̀ tá a fẹ́ mú wá fún yín òun ni. A ti play ti Mr. Ìbílẹ̀ fún yín níbi tí wọ́n ti ṣàlàyé bí a kì í tún play ẹ̀ fún yín kẹ́ tún gbọ́ ní pé kéèsì yẹn ń kọ́ o bẹ̀bẹ̀ ṣì ń wọ Prada o bẹ̀bẹ̀ ń wọ Benz o bẹ̀bẹ̀ ò dúró lójú kan o Mommy Gladys, how you doing? Bẹ̀bẹ̀ ò dúró lójú kan o wọ́n ní ká sọ fún yín pé kéèsì ṣì ń lọ o kò sí ní tó sọ wípé kéèsì dúró o òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni pé wọ́n gbá kéèsì kan kúrò níbì kan kò mìíní pé kéèsì ti tán o Lizzy Anjorin èmi ò bá advice ẹ pé kó má tí ìyá yọjú o. They threw the case out of the courts. In Ìlọrin. Ó ní láti dùn àwọn follow àwọn nínú. Mr. Saheed ló So sọ̀rọ̀. wọ́n lè rò pé wọ́n so fúnra náà bá tún lọ síbẹ̀ pé àwọn máa wà ní ìṣòro. Èyí ti bá wọn o àti ìwèrè tó lóhun live music àbí kí ló pera ẹ̀ tó ń gbé wọn kiri bẹ̀ wọ́n á tó lọ rọjọ́ online pé kí ayé ti bá wọn. Honestly, Mọ́mí Adéọlá Ọlọ́ládé. Títẹ̀ mi ni pé mo ní kòbókò tí ìfihàn lọ́kàn balẹ̀ táyé máa fi parẹ́. Ẹni bá ti rọ́ọ̀lù ti rọ́ọ̀lù ìgbélé tó wáyé ti rọ́ọ̀lù bọ̀ kò ń ṣòun gbọ́gbọ́. Wọ́n láwọn ní kòbókò ayérayé tí òun fìyàn lọ́kàn balẹ̀ ẹ wá sọ fún mi ṣé Lizzy wà ní fọkànbalẹ̀ báyìí? Ṣó ní fọkànbalẹ̀ báyìí?
wọ́n ní 9 ní kéèsì tó ṣe. ṣe. mi bá kú nǹkan wọn abolo wọn ló náà talẹ̀. ó lè bá òun jà sílẹ̀ ẹ̀rẹ́ gbalẹ̀ òun. olórí burúkú níbi ọlọ́run ṣe délé ni sòjá wàásù ọlọ́run fi pè wá ọmọ náà pé yá wàásù ni o tó fẹ́ kárí ayé o tó fẹ́ kárí ayé ìran ẹbí 100 àtàwọn tó ránṣẹ́ gangan gbogbo ìlú tí wọ́n á jíran pátápátá kò tó tọ́lọ̀ ṣe fún mi mo fọlọ́run búra tó mú jẹ bí dúpẹ́ ní fọlọ́run ní kò dẹ́ sọ̀rọ̀ àwàdà kí amògùn ṣe kàkan tó lóhun live bench live mincha live tuta kan sápamọ́ síbì kan kò tọ́lọ́hun rọ́bù lè kábà ọkàn ń ṣàwàdà ni ọkàn ń ṣàwàdà géèmù jọ̀hún lélẹ̀ ìtàn lọ gbá nílọrin so àánú lọ. géèmù tí wà nù géèmù. ẹni géèmù jẹ́ sì wà nù géèmù nínú àwàdà ni kò ṣe irú wọn ní kò tẹ̀ ṣe irú àwọn yẹn ní géèmù ẹyọ kan sì ní ẹnu 9. àmọ́. ìgbìmọ̀ ẹyọ kan yẹn tó ná dìsípìsì yẹn wọ́n náà ń bóra ìyá aláya ò lè jẹ́ tán bàbá tó bàbá ò tí ì lè jẹ́ tán lélẹ̀ tó. ṣe bẹ́ẹ̀ ń gbọ́ Mr. Saheed Ìbílẹ̀ nìyẹn mẹ́sẹ̀gì tán fi dá padà fún yẹn nígbà tó bọ́ta tó ní tó tú gbogbo ohun tó tú ẹgbọ́n tí má nìyẹn fi sọ ọ nínú 9 ẹyọ kan ló sì jẹ́ ń bẹ̀ ó dẹ̀ ti ń jáde olóòfà fọlọ́run lọ́wọ́ ó jẹ́ tètè gbé ó fà sọlọ́run lọ́wọ́ ẹ̀ padà kó tètè wá bó ṣe fẹ́ strategize ìsàyé ẹ̀ ìwọ́dẹ̀ kéré gbogbo àwọn èèyàn tó rò pé ó tiẹ̀ lè sábà gbogbo wọn ló ti fẹ́ nu bú tán ó ti sọ̀rọ̀ sí wọn yákàyàká ó ti gbére ju bó ṣe wà lọ ó ti tọ́ sí lot of people lójú lẹ́nu everybody ló ti gibọ̀ lójú àwọn tó wá rò pé wọ́n léèyàn òfútù fẹ́ tẹ̀ ni wọ́n àwọn tó rò pé ó mú mọ́ra játijàti èèyàn ni wọ́n àwọn tó ń pọ́n lé wọn ní nǹkan kan wọn ò mọ anybody ẹ jẹ́ ká máa ṣọ́ra ẹnu wa yìí ẹ jẹ́ ká máa control ẹ̀ ó bẹ́mi náà wí ó bẹ́yìn náà wí ẹ jẹ́ ká máa control ẹnu wa kó ń ṣe gbogbo nǹkan gbà míì tàbá rí la máa sọ àwọn nǹkan kan wà a kò máa fi other side pé a dẹ̀ máa move on àwọn nǹkan míì wà máa pretend pé a rí àti ẹ̀ ní sọ̀rọ̀ débẹ̀ mo lè sọ̀rọ̀ mo lè béèbú mo lè búyàn mo lè bú this mo lè bú that ní tó máa ń fà òun lẹ ti rí yẹn in the first instance kí ni Mr. Saheed Ìbílẹ̀ ṣe fún ẹ ìwọ àti ọmọ Mẹ́sàbọ̀dù ti ń ja ìjà yìí kí Mr. Saheed Ìbílẹ̀ gan tó mọ ọmọ Mẹ́sàbọ̀dù kò sí law nínú constitution Nàìjíríà tó sọ pé ẹni tó bá ń báyàn jà ẹnìkan kò gbọdọ̀ bá ṣe kò possible mi ò gbọ́ rí mi ò rí rí inú law tó bá ń báyàn jà fèsì ẹni tó ń bá jà kò ń ṣe pé gbogbo àwọn tó gba àwọn tí wọ́n ń bá rìn ló máa bẹ̀rẹ̀ sí ní yóò ebú obú mú Aunty Farida lọ́jọ́ kìnnàánù àwọn yìí ò dẹ lóhùn òmùmù Mr. Ọlábánjí ó fà wọn wé ṣíndí wọ́n dẹ̀ inú wọn dẹ̀ lóhùn ó wá rò pé bó ṣe máa ṣe fún Mr. Ìbílẹ̀ náà nìyẹn ó mọ̀ pé ibi tó ń lọ yẹn gan ibẹ̀ yẹn gan ni kíni òun ni kòbókò gidi ibẹ̀ ló ń dúró dè ibẹ̀ ló ti ń dúró dè ẹ́ tó bá tiẹ̀ máa búyàn wá kọ́kọ́ wo sáà ẹni yẹn dáadáa látòkè délẹ̀ wà kọ́kọ́ wo orú ẹni tó fẹ́ bú dáadáa náà kó wò pókè tí wàhálà bá tiẹ̀ délẹ̀ ṣé o rò pé o lè kọ́ńkà ẹ̀ kò ń ṣe ìwọ ló yẹ kó o lọ síbi tí wọ́n ní kó o lọ lọ́jọ́ sí ní Ìlọrin tó o má ṣọ ó yẹ kó o múra kó o ró dẹ́dẹ́ ni tó o bá fẹ́ ṣò fún wa bó o ṣe máa ń lẹ́nu online ó yẹ kó o dress to kill ni kọ́ wò pé kí ló dé kó ló ní kẹ́ni ta ni Ìbílẹ̀ oníkèmí wá sí Ìlọrin àyànga ẹ̀ nǹkan tó yẹ kó jábọ́ lẹ́nu ẹ̀ nìyẹn ká wò pé yes so mama di mama it's a matter of connection kò ń ṣe pé wàá jókòó sínú mọ́tò ẹ̀rọ á máa bá ẹ wàá wá máa ní wò ó mọ ohun tí o ṣe fún Ìbílẹ̀ o ládùúgbò gbogbo ṣóò tó o ṣe. Kimberly ẹ mo rẹ́ni kejì ládùúgbò gbogbo ṣóò tó ṣe fẹ́ nìyẹn tó pè lórúkọ o ṣépè fọmọ o ṣépè fún ìyàwó òṣè ìyàwó òbẹ̀wí ìyàwó òdọ́dọ̀ ẹ o àwọn wèrè tó ń tì ẹ́ lẹ́yìn ǹjẹ́ wọ́n tẹ̀lé ẹ dé lọrin ìyá alágbo ẹlẹ́kẹ̀ẹ́ pọpọ́ọ̀fù ṣó tì ẹ́ dé lọrin Olúṣọlá oníranù tó jókòó sí Dublin ṣó tẹ̀lé ẹ dé lọrin torí òun náà ń bẹ búbílẹ̀ tó ń búbílẹ̀ tó ń soríṣiríṣi nǹkan kíní kan pa yín pọ̀ tẹ́jọ́ ń kóra yín pọ̀ tẹ́jọ́ ń ṣòṣì tẹ́jọ́ ń support gang fight káàkiri ó mà yẹ kó tẹ̀lé ẹ débẹ̀ kẹ́ kò mà tẹ̀lé ẹ tó o bá dójú agbami gbogbo ẹran tó kù máa sá sẹ́yìn wọ nìkan ló kù ń bẹ̀ wọ́n rán ẹ ń ṣe àwọn gan ló máa wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ pé
Ará ilé ẹ̀ ńgbà tó dójú àgbà mi wèrè ń sunkún ni ṣá. Kéèyàn wà kó máa fẹnu wá kú wá sí rẹ̀ just because you know how to talk, I know how to abuse, I know how to do àràbù. Ẹ̀yàn kankan tiẹ̀ máa ń wà téèyàn máa fi ń caution rẹ̀. Yes now, Mọ́mí Àjọkẹ́. Mo ń try láti wá ó ní fídíò míì tí mo fẹ́ wá tí mo fẹ́ play fún yín kí tó máa lọ. Fídíò Mr. Bílẹ̀ náà ni. Ó wá dójú ẹ̀ ń sí, ó tún wá bọ́ta, ó tún ń parọ́. You and I ládẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú kóòtù. A mọ ohun tán ṣe fún ẹ. A mọ gbogbo bọ́n ṣe sáré gbégbà. Ẹ jẹ́ ká gbọ́ ilé ìka tó máa lọ. Mr. Saheed Ajagunbale. Honestly. Honestly, Mọ́mí Ebújọlá Adé. Ẹ̀yin mú àwọn àdàpọ̀ mọ́kànlá ní tóbi Fúlàní àwọn ọ̀rọ̀ tí ó alálàlálá ó yẹ kí n yìnbọn pẹ̀lú nífi yíyá yìnbọn ilé kan mo lọ fún yíyó nípa ti yìnbọn ojú ayé máa gbá lójú rẹ ẹ̀yẹ máa wòran àti tó ti yìnbọn nífi yẹn àti ilẹ̀ tó bẹ̀ lọ́gbà yẹn gbogbo ẹni tẹ́ ń bá wọn kọ́mẹ̀tì náà gbogbo ẹni pátápátá lẹ́ máa ṣàlàyé ẹjọ́ kan àwọn ọ̀rọ̀ tí ó náà sórí fáyé tí wọ́n ti bàjẹ́ ìwọ náà máa bá wọn kọ́mẹ̀tì orí burúkú sábẹ́ kọ́mẹ̀tì wọn káyé tiẹ̀ náà lè bàjẹ́ àtìránkìrán àtìrándínà èmi ni wọ́n kọ́mẹ̀tì nǹkan burúkú pa mi òtò lọ́wọ́ pé òun ní bírù mi ìwọ́n tó bú yá mi ìdìrándínà òun ní nírú yá mi láyé ìfọ̀kànbalẹ̀ tí yá mi náà tọ́lọ̀ ń ṣe fún ọlọ́run ní ṣe fún ẹ̀ fún ẹ láàrin àwọn ọmọ tí wọ́n fi Adiola static afa now. ìwẹ́ni bá tó máa gbé yá mi lọ́kàn pé náà ọlọ́run ọba mi gbẹ̀rẹ̀ mi kó náà kókó lára tá lé o òfin mi tó jí lédè o kí n déètì ní náà ṣèlú ní náà. What's it? Today's night. 9th of March. Okay, lantern on the second náà wá yìnbọn wọn lọ ibi fíta àwọn níbi èmi ní àgbègbè níbi lẹni tó yìnbọn nìyẹn ayé assassin ni òun ti ń kànú ẹ bá kànú ẹ̀yin tẹ́ ń bá spread rumor òun jẹ́wọ́ ẹ̀yin ní rumor òun bó ni bẹ́ẹ̀ bọ́nú gbèsè ayé yé tẹ́ kó sí ẹ̀yin bá spread rọ. Mo rò pé ti gbọ́ mo rò pé gbọ́ nǹkan tí mo play fún yín Mr. Bílẹ̀ nìyẹn tó ń ṣàlàyé so kéèsì tó wà níwájú Lizzy nsìn wọ́n ti yànnàyànnú ẹ̀ fún yín it's a criminal case torí òun ló bọ́stà wọ́n ti yìnbọn fún ọ àbí bẹ́ẹ̀ kọ́ it's a criminal case ẹja aṣọ́ra wa pẹ̀lẹ́ ẹnu àti níta máa sọ ẹja awádìí ohun gbogbo wèrè godu court case honestly speaking bíbí tó gbà ski honestly court case èló ló ń pa gangan tó fẹ́ fi gbogbo ilé ayé owó ẹ̀ tó fẹ́ fi ṣe kóòtù tán èló ló ń pa látàrí mo lè sọ̀rọ̀ ó tiẹ̀ máa ń tó sister Hannah Udin ó tiẹ̀ wá ń tó àwọn 4B4 blogger tán láwọn ń support ẹ̀ àwọn náà wá bọ́ta ṣó wọ́n máa wò pé mi ò rò pé nífẹ̀ẹ́ arábìnrin yẹn tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ni ẹ máa bá sọ̀rọ̀ díẹ̀díẹ̀ pé àwọn kankan wà tá àti ẹ̀ kì í sọ ó wá lọ gbé ogbé evidence lórí Facebook ó gbé lórí YouTube ibo ló ti rí pọ̀ authentic ni ta ló sọ fún ẹ pọ̀ authentic ni ṣé o wádìí ohun gbogbo kó tó bìtà kó tó bẹ̀rẹ̀ sí ní búyàn ẹlòmíà ní I will tell them I saw it online nígbà tó rí online ṣé o verify ẹ pé ṣé òótọ́ ni kó tó bẹ̀rẹ̀ sí ní lò ṣé o verify ẹ pé ṣé lóòótọ́ ni kó tó bẹ̀rẹ̀ sí ní lò ẹ jẹ́ learn gbogbo tó ń ṣẹlẹ̀ sí Lizzy yìí ẹ jẹ́ ká learn ẹ jẹ́ ká learn pẹ̀lú ẹ̀ ẹ má kàn jẹ́ ká kọ gbọ́ ká má ẹ jẹ́ ká learn pẹ̀lú ẹ̀. You can, if you want to abuse, if you want to insult, but if you cross the line to defame
and call names, direct names, you are in soup. You will provide evidence. There is a thin line between insult and defamation. Very thin line. Very, very thin line. Mo lérò pé lẹ́yìn tá gbogbo fíìmù tá ń rí a máa kọ́ àwọn tó kù oníranú nítùkùtù a máa kọ́ wọn lọ́gbọ́n. Àdádé bí pé you are not a mother at all. You are not a mother. Ṣorí gbogbo ètò ń ṣe kò ń ṣe pé o like Lizzy, o fẹ́ bà yé Lizzy jẹ́ ni. Saporoski, o fẹ́ ṣe kí ni o fẹ́ bà yé Lizzy jẹ́ yányán. Òun nìkan tó ń ṣe. Coming out, jumping up and down like frog. O fẹ́ bà yé jẹ́ ni. O kò wò pé dem ma fọgbọ́n ṣe bí pé mo support ẹ. You know wetin I happy for pass. She not dey trouble for life again. Bibi tó gbàsíkè. O kò wò pé jẹ́ kí ni mo lè ṣe fárábìnrin yìí. Jẹ́ kí n máa sọ pé mo support ẹ bọ̀ kí n máa bá tiẹ̀ jẹ́. Nǹkan tó ń ṣe fún ni. Bóyá wá ń bá sọ̀rọ̀ lẹ́yìn o kò gbọ́ o. Only God knows. But surely the more you come out and start acting up and down and start jumping like frog up and down all in the name of supporting, you are only spoiling. O kàn bá tiẹ̀ jẹ́ jọ ni. O kàn bá tiẹ̀ jẹ́ jọ ni. Àtìgbà tó ti kò sí gbogbo wàhálà yìí sìn, o ò gbé flight lọ Nàìjíríà. O ò lọ bẹ̀ lọ show solidarity. Orí line ló ti ń dùdùkúdù, ló ti ń pariwo, ló ti ń bèébú, ó dẹ̀ wà ń bẹ̀ ńgbà tó ń ṣe oríṣiríṣi nǹkan tó ń ṣépè fẹ́ni ẹlẹ́ni. Lójú ara yín, ó ń bá Mọ́mì Esabod jà, inú yín dùn. Ó ń fèsì Mọ́mì Esabod, ẹ like ẹ̀. Ó ń fẹnu kó jápìn, ó ń bú gbogbo àwọn tó ń advertise àwọn yẹn ń wòran. Ó wá ṣe kọjá bí tó yẹ kó ṣe dé, wọ́n wá hàn mú, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bèébú, ẹni wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, ẹni wọ́n ní lára ẹ̀ ni, ẹni wọ́n ṣe kinní kan ni, ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ẹ̀yin onítùkùtù. Ìbájá àbúrò yín ni Lizzy, ẹ fílẹ̀ kó máa jàjà wèrè tó ń jà káàkiri lórí social media. Bẹ́lẹ̀ yìí bá ṣe show fún, á pè, á ṣe pè. Bẹ́lẹ̀ yìí bá sọ̀rọ̀ fi ṣe yẹ̀yẹ́, á ṣe pè. Bí tọ̀hún bá sọ eléyìí, á ti mú wá ti bẹ̀rẹ̀ sí ní ṣépè, á ti máa kọ́ RIP lé wọn lórí. Á ti máa léléyìí kú tọ̀tún tọ̀hún kú tẹ̀mẹ́kọ. Ìjọ́ wo lẹ sọ fún pé enough of all this madness? Ìjọ́ wo? Ó wá dójú ẹ̀ ń sìn, wọ́n rù láti Èkó lọ sí Ìlọrin. Ẹ lè sọ fún complainant, ibi tó bá hun complainant ló máa ti file case ẹ̀. Ibi tó rọrùn fún Mr. Saheed Ìbílẹ̀ nìyẹn. So this is not a matter of ó ṣe wá gbé lọ sí Ìlọrin. Ibi tó bá hun wọn lọ́la, wọ́n lè wò pé Ọ̀ṣun máa pay àwọn. Kọ́ dẹ̀ file ẹ̀ sọ́ṣun. Eléyìí ò ń sọ̀rọ̀ jurisdiction. Nàìjíríà lẹ́jọ́ wà. Nàìjíríà lẹ́jọ́ wà. Ibi tó bá pay wọn lọ́ lè ti file ẹ̀. Ibi tó bá pay wọn. Bóhùn wọn wọ́n lè lọ sí Damanturu. Ọ̀dẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ìgbà mélòó la fẹ́ ṣe ògbélé ìdá? Ìgbà mélòó? Látàrí ìtukùtù ẹnu. Àtàwọn wèrè tó ń bẹ share ìbílẹ̀, tó ń bẹ blackmail ìbílẹ̀, tó ń bu. Tó ń sá sí Dublin, sá sí. Ó yá, gbogbo yín gbé plane kẹ́ni ṣó lọ Nàìjíríà nsìn kẹ́ lọ support ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ wùwọ́ ọmọ ọkọ láì ṣọmọ àlè, ó yẹ kẹ́ ẹ gbé flight ni. Bá ṣe ń sọ yìí, next week ó yẹ ká ti rí yín Nàìjíríà kẹ́ ẹ ti lọ pé sobe. Ohun tó bá máa gbà la máa fún. Ohun tó yẹ kẹ́ ẹ lọ ṣe nìyẹn, Mọ́mì Woman welcome on board. Tẹ́ ẹ lọ ṣe fún Lizzy nìyẹn. Ẹ má dáadáa gbogbo eléyìí. Adébímpé, má dáadáa. Go to Nigeria, go and give her support. Go there, go and be sleeping in her house and waking up every day. Go and give her morale. Go and support her. That took her as a granddaughter living in Lekki. Mommy Anita, kọjọ máa bára wọn fà ń sìn. Kọjọ máa bára wọn fà ń sìn. Exactly, Stephanie. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run ká dẹ̀ ṣọ́ra wa. Ntí mo ní kí n wá sọ fún wa lénìí nìyẹn. Nígbà tí mo gbọ́ tí yẹn analyze rubbish mo pé o
bí mo ṣe busy tó nínú time yìí màá sì jáde láti wá analysis right up yẹn. A case has been dismissed in a court, yes. You can present it in another court. You can do that in another court. If you feel, you put your reasons, and another judge will look at it. Another judge will look at it. To ba feel pe, oh, there is a mistake here. How they go ahead, that correct it. MIT ya yoju. MIT ya yoju. Lizzy. Game kan nínú 9. Òun ni wọ́n sì gbà yìí. Ṣó mọ iye 8 tó kù, ṣó mọ bí tó máa dé. Ṣó mọ bóyá fàágùn burúkú ni. Ṣó mọ bóyá mi fàágùn àmì fàágùn burúkú ló wà nínú 8 tó kù. Ṣó mọ ọmọ iye owó, ọmọ iye stress, ọmọ iye energy tó máa waste lórí pẹ́nu ẹ̀ ò dúró lójú kan. Ọlọ́run á help ilé ayé o. Ìyẹn la ní ká wá sọ fún yín lénìí pé tọ̀. Ẹ má twist narrative. Ohun tó ṣẹlẹ̀ ni wọ́n ṣàlàyé. Ohun tó lè ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ náà nìyẹn. Ohun tó lè ṣẹlẹ̀ ń bẹ, òun náà ló ti ṣẹlẹ̀ yẹn. So the first case nísìnyí, wọ́n ti lo Attorney General's power láti ṣe kíni, láti gbà dànù. Is that not it? Together with our own complaint as well, wọ́n ti gbà dànù. Of which Mr. Saheed Ibile can still go ahead láti ṣe kíni, láti file again. Ó wá kù sí wọn lọ́wọ́, wọ́n lè má lo bẹ̀ yẹn mọ́. Wọ́n lè kọjá lọ sí Èkó. Wọ́n dẹ̀ lè lọ sí Badagry bí tó bá wù wọ́n náà ti lè lọ file ẹ̀. Kò yé wa. A máa dúró de next game o. A tún gbọ́ bí tí wọ́n tún file case sí pé kó lọ kó wá lọ jẹ́jọ́. Bó bá dẹ̀ ṣe ń jẹ up and down, ẹ̀yin tẹ́ ń support. Tí ń bá rí yín court yẹn, máa fẹ́ bú yín pa. Torí ẹ gbọ́dọ̀ bá jẹ́ kẹ́ ẹ bá mú. Kó wá di ìsìn kẹ́ ẹ wá sá sẹ́yìn. Àgàgà ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn. Oyin gan ló yẹ kẹ́ ẹ máa sùn, kẹ́ ẹ máa jí wájú ilé ẹ̀ ń sìn. Torí president yín ò lè máa kó sí wàhálà báyìí, kẹ́ ẹ má dìde tì. Kò possible. Ẹ̀tì ẹ̀yin náà ẹlẹ́ni kankan lára Odo Nation. Yín náà rí pé a máa ń jáde ní pé níbo. Ẹ jẹ́ ká rí yín. Bẹ́ẹ̀ ni o TK. Tó bá ń gbọ́ Mr. Ìbílẹ̀, the Koboko Master. The Koboko Master fún àwọn ọmọ aláìgbọràn. Àwọn nìyẹn. Wọ́n ní Koboko ìdààmú ayérayé. Mo ti rẹ́rìn. Ọwọ́ àwọn ló wà. Ẹni bá ti rọ́ọ̀lù, ó ti rọ́ọ̀lù jọgbọ̀n. So my dear people, nǹkan tí mo ní kí wá ṣàlàyé fún wa nìyẹn. Ẹ ṣe pápápá ká tó máa lọ. Lizzy Anjorin, Ọlọ́run á ṣàánú ẹ o. Ọlọ́run á continue láti fún ẹ ní wisdom láti ṣe life ẹ. Ó rí pé mi ò bú ẹ, mi ò bẹ́ jà. Àṣà analysis ni. This is analysis with no abuse rárá. Òótọ́ ọ̀rọ̀ ò dẹ̀ ní ká má sọ̀hún. Òun la ṣe ní agbésí ẹ létí pé èyí tó fi ń jáde tó wá ṣe ń parọ́ fáwọn èèyàn. Ẹ̀yin lẹ́lẹ́yìn ò ṣe kéèsì mọ́. Ẹ fà lọ́lọ́run lọ́wọ́. Òun ò rí rí. Òun mọ̀ rí. This is not the time for all those trash. Time yìí kọ́ ló fẹ́ máa jáde máa parọ́ fáwọn èèyàn. Àbò fẹ́ máa wá public validation of, ó fẹ́ máa ṣe public victory. Kò sí victory kankan níbi kankan for now. Torí kéèsì ṣe ń lọ, bẹ̀bẹ̀ ń lọ seriously ni. Kéèsì ṣe ń lọ, mọ the next court case tó ń bọ̀ wá bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti sọ fún ẹ pé court case ń bọ̀. Tell me, irú life wo lèèyàn fẹ́ máa gbé pé court case mi tó ń bọ̀ bá mo ṣe fẹ́ ṣe, ibo mo fẹ́ gbé gbà, ibo ni mo fẹ́ lọ, ṣé Èbúté Mẹ́ta ni, àbí Igbóṣeré court ni, àbí Lákúṣègbè court ni, ibo ni mo fẹ́ lọ ń sìn tí mo mọ̀. Precious time tó yẹ kó fi jókòó, kó fi máa ka owó ẹ, kó fi máa ṣe business ẹ jẹ́jẹ́. Wà ló máa jẹ́jọ́ káàkiri unnecessarily lórí pẹ́nu wa wọ́rọ̀fù. Mọ̀mí Esabod tó wá ń sọ yín tó bọ́ta lọ́jọ́ sí, kò sẹ́ni tó lè charge mi torí Esabod ò bá wá sí Nàìjíríà, no case. Orí tí mò ń rẹ́rìn lọ́jọ́ yẹn. So Mọ̀mí Esabod ló máa dúró dè kó wá Nàìjíríà kan tó ṣe case. Jọ Ìlọrin tó wá lọ yín sìn, kí ni reason tó ṣe gbadànù? Ṣọ́n dárúkọ Mọ̀mí Esabod mẹ́. Kò tẹ̀ sórúkọ Mọ̀mí Esabod nínú case wa àti Mr. Ìbílẹ̀. Funniest thing. Kò sórúkọ wọn bẹ̀ rárá. Oko bọ́ta wá jí, ó fẹnu jìyà for fun. Kò sórúkọ wọn bẹ̀ àtọ́.
The class captain. O kò fi àjẹ wọn for fun. O kò sórúkọ ọmọ Mẹ́sàbọ̀d àtọ̀. Èyí tó ń pe ọmọ Mẹ́sàbọ̀d ni. Àgbà iye oníyà ń gbádùn ayé ẹ̀ wọ́n rárìn lọ bí wọ́n jẹun wọ́n mu wọ́n yọ̀tọ̀ mi wọ́n rẹ́rìn títí wọn. Wọ́n rẹ́rìn torí kò sí èyí tó kàn wọ́n. Wọ́n ò dẹ̀ rán ẹ̀ ń ṣe kó lọ bú ẹni tí ò bú ẹ̀. Ìbájá wọn ló fi sí tó ń bú ń sìn. Ó máa dá. O kúrò bẹ́ẹ̀ ò lọ ń bú ẹni tí ò bú ẹ̀. O lọ ń ba business ẹni tí ò ba business ẹ jẹ́. You can go lọ gbé show mọ́ Mẹ́sàbọ̀d jáde. Kò ń ṣe Mr. Bílẹ̀ ló ń sọ̀rọ̀. O ò lè present yẹn nínú court láti fi ṣe evidence. O ò dẹ̀ lè gbé ibi tí Mr. Bílẹ̀ ti sọ pé mọ́ Mẹ́sàbọ̀d ẹ jáde kẹ́ lọ máa ba business ilẹ̀ Lizzy jẹ́. Toró ti pẹ́ tí wà tí mọ́ Mẹ́sàbọ̀d ti ń jà. Ìjà yìí ò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí Mr. Saheed ṣẹ̀ṣẹ̀ gbé iṣẹ́ fún wọn. Ẹ ti ń jàjà yín tipẹ́tipẹ́. Ẹ ti ń jàjà yín tipẹ́tipẹ́. Ibi tó ti fail nìyẹn. Ní ìmọ̀ àwọn 2 naira 50 kobo lọ́yà tó máa ń pè sórí iṣẹ́ ẹ̀. Ó tẹ̀ tó máa nìkan tó máa ń pè. Ìyá ni ní constitution máa ti rẹ́rìn pé ní constitution of Nigeria nínú máa wò pé ọ̀gá lọ́yà by calling wàá ṣe le túbọ̀ láti máa tì í sínú ẹ̀rọ̀fọ̀ tí dáadáa. Ara àwọn tó tiẹ̀ sí tìkùtì òun nìyẹn. Àwọn oníkọ́ọ̀lù sọ̀rọ̀ tó má ti pè báyìí túkùtù yìí bẹ̀rẹ̀. May the Almighty Allah be with you all. Mr. Bile, God bless you. May Allah continue to be with you. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín sà. Ogun ọ̀tá, ogun ṣó, Ọlọ́run á tún ṣe kíni. Ọlọ́run á máa yọ yín. May Allah continue to protect you. May He continue to guide you against all forms of evil, right, left, front, and back. Inshallah Rahman. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. It's a good development. We so much appreciate the fact that you are really you really want to clear your name, and you really want to clean your image. You really want to stand out and make sure that your integrity and dignity is not stained. Of course, you have every right to do that. Nobody can tell you not to fight for your name, not to fight for your family, and not to fight for your dignity, integrity, and business. May Allah continue to guide you, and may He continue to protect you as well. Well done and right done. We are watching. We are watching. We are watching. And to Lizzy Anjorin, Ọlọ́run á wà pẹ̀lú ìwọ náà. Ọlọ́run á dúró tì ẹ́. Gbogbo ètò kó rẹ sí. Ọlọ́run á help life well. Next time, you will be more discreet and careful of what you say to people and how you defame and oríṣiríṣi àràbù, all because you want to fight somebody. Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe. Èèyàn mi, bíbá ilé máa stop ẹ sí. Bàbá tún rẹ́ nípe lọ́la àtún jáde. Béèyàn bá jáde tó ṣe ṣó tó ṣe pé fún mi. Èmi ò ní dáhùn ní àwẹ̀ láwà. Èmi ò ní dáhùn máa wò ń tèmi. Má gbàgbé pé ńgbà tó bẹ̀rẹ̀ ìpè inú àwẹ̀ ni. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn yìí náà inú àwẹ̀ ni. Ó yẹ kí yẹn ti kọ́ ẹ pé o ò lè lọ Mẹ́kà kó wá dé kó la bàrà bo Kàábà wá jì ẹ̀ ṣá ni. Kò sí lọ́bìnrin, kò sí anybody tó lọ Mẹ́kà tó dé tó sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà tí ò jẹ bàbá tí ò jẹ gbà ẹ̀. Á jẹ gbà yẹn ṣá ni. Kò sí ni. Wá jẹ gbà yẹn ṣá ni. Ẹ jọ̀ọ́ kí n tó máa lọ lórí ti ọ̀rọ̀ Lande. In as much as pé mo feel fún Lande, èmi feel pé gbogbo àwọn tó ń treat issue Lande, enough is enough. Especially àwọn kan lórí TikTok, mo ti rí kan lánàá tó láwọn fẹ́ lọ arrest Mekash. Kí ni reason tẹ́ fẹ́ lọ arrest Mekash kò yé mi. Kí ni Mekash ṣe fún yín? Ṣé ó jápátá ìyàwó Lande by force ni? Because ẹlòmíì the way tẹ́ ṣe ń take ẹlòmíì ti sọ̀rọ̀ ẹ̀ díjọ Judy ńbẹ̀yẹn. Meanwhile, èmi ò mọ reason tí Mekash òun gan bọ̀ tá wá ṣe interview ọ̀run. Lẹ́yìn interview tí bàbá tí ti ṣe, tí Dara ti ṣe, tí Merigo ti ṣe tán ti clear ọ̀rọ̀. Mi ò rò pé ní interview kankan ó make any sense kankan mọ́ lẹ́yìn yẹn. Mekash wá jáde ó ń tutùkutù ẹ wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó kì í mọ́lẹ̀ àbí kò kì í mọ́lẹ̀. Kí lẹ fẹ́ kó sọ? Torí bàbá tí ti sọ̀rọ̀. Ìyẹn bàbá tí nìyẹn. Mekash yàtọ̀ sí bàbá tí. Ẹ wá ń bí ẹ ṣó bá san àbó bá sùn ọ̀rọ̀ kọ̀rọ̀ wo rírù béèrè wèrè wo nìyẹn.
báwo ni ṣe máa béèrè lọ́wọ́ géńdé ọkùnrin mékàṣe ọkùnrin pé ṣó béèyàn kan sùn ṣó lọ fọ́ sí ẹni ṣó lọ fọ́ sí ẹni andélàndẹ èmi ò bá fi mi bá rò pé gbogbo interview òṣìṣẹ́ interview lẹ́nìí lórí ọ̀rọ̀ èmi ò bá believe pé kò jáwọ́ kúrò ní interview àti gbọ́ ìyàwó ẹ̀ yàn lè ìyàwó ẹ̀ ṣe ní tí ò dáa ó ọ̀tẹ̀ gbogbo wa la feel fún ẹ gbogbo wa la feel sober gbogbo wa la bá ọmọbìnrin náà wí la ẹni tó ṣépè ẹni tó bá sọ̀rọ̀ ẹni tó ṣépè ẹni tó bá sọ̀rọ̀ èmi believe pé enough is enough going to different platforms láti lọ máa ṣe interview ọkọ̀ màmá fi ẹ́ jáwó fi ẹ́ já viewers ni kò sí ní tó fẹ́ ṣe the worst is wọ́n á dáwó wọn kò lé ẹ lọ́wọ́ but that emotional pain is still there for you going for interviews up and down will not solve it ọmọ yẹn ká kéfẹ́ oh Maker said he will sue Lande oh okay ṣó ti yé so ebi ò bá believe pọ̀rọ̀ Lande ẹ jẹ́ kó die down Lande ìwọ náà die ẹ̀ down ọlọ́run á pèsè ìyàwó gidi fún ẹ ọlọ́run á gbọ́wọ́ ẹ sókè. I think Poroskiyeti let them continue to post na ibi gbogbo ẹ náà ni gbogbo ibi tó ti ń bú ìbílẹ̀ so ti ní kó má post ẹ mò ń sìn kó post ẹ ìyà ò tí ì pa lórí dáadáa ni ṣó ti yé yín èmi ò bá believe pé jẹ́ ká ọ̀rọ̀ yẹn ẹ fi Lande sílẹ̀ cause the more tẹ́ bá ṣe ń ṣe interview tẹ́ ń pè wá ẹ fi máa ran létí nǹkan tí ò dáa he's pained I understand him but Lande also needs to understand pé ìyàwó òun ló kó òun sí yọ́yọ́ so gbogbo èpè ẹ Maker ṣiṣẹ́ kinní kan ọkùnrin mi ò mọ̀ ṣáìdá a mọ̀ pé ẹ wá lè fẹ́ fọlọ́pàá gbé ẹ Maker ṣì ẹ kó lọ sọ lọ́hùn nǹkan tó ṣe fún ìyàwó ẹ ò dáa ẹ gbá kan káàtẹ̀ wá sọ pé fine Maker ṣì sùn Lande pé bó sọ pé wá defame orúkọ òun àbí Lande wá evidence sílẹ̀ pé nǹkan báyìí ló ṣe fóun the worst tó máa ṣe fún wọn ní police station náà wọ́n máa bá wọn settle ẹ̀ náà ni wọ́n máa bá wọn settle ẹ̀ náà ni kò sí ní tó fẹ́ ṣe ju pé wọ́n máa settle ẹ̀ náà ni wọ́n máa settle ẹ̀ fún wọn náà ni so ẹ jọ̀ọ́ kan tẹ́mi rí sọ ni ó yẹ kí n treat case yẹn bọ̀ mo kàn wò pé abeg it's too dirty abeg I just don't want to I just leave the matter may e go ó ti yé yín bàbá tí ti jáde ó ti tọrọ àforíjì ìyàwó n tó ṣe kò mọ́ ṣáìdá ìwé tó ṣe ń ṣẹnu pẹpẹpẹpẹ lórí chat mo mẹ́sà bọ́ọ̀dù lọ́jọ́ sí ẹ ti mọ̀ pé ní tí ò lójú tì ní because ọlọ́run má jara burú tó bá jẹ́rù èmi ni mi tiẹ̀ ní jáde sọ̀rọ̀ wọ́n pè mí gbogbo àkáǹtì mi gan máa gbé wálẹ̀ mi mo máa kó gbogbo àkáǹtì yẹn mo máa deactivate ẹ̀ ní pé kí ni ká ti gbọ́ ṣùgbọ́n ẹni tó bọ́ta tó ń gbẹ́nu gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ tó sọ pé wọ́n kì ẹ̀ mọ́lẹ̀ tó ń sọ pé ó ti olówó máa jókòó lé lẹ́sẹ̀ ni you know those kind of nonsense ẹ ti mọ̀ pé girl yẹn gan wọ́n tún ní ìyá girl yẹn náà jáde ó wá ṣe show I mean everybody is just ọ̀rọ̀ yẹn ń rùn that's just it ọ̀rọ̀ yẹn ń rùn ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ṣe gbọ́ sétí ọ̀rọ̀ yẹn ò ṣe gbọ́ sétí tútọ̀ di ọ̀ràn tó ń ṣe káàkiri tó fi ń gba owó lọ́wọ́ àwọn ọkùnrin káàkiri ni àwọn méjèèjì tó má ti lọ kí àwọn ọkùnrin ilé wọn lọ fẹ́ ṣe tútọ̀ díẹ̀ tó náà fẹ́ gba owó Mary Gold owó ló fẹ́ gbà ó fẹ́ fi get owó ni they will now ask you to do crazy things tó mọ̀ pé ò lè ṣe you drop the money or you mọtì ohun tó lead sí gbogbo játijàti nìyẹn ibi tó wá pa mí lẹ́rìn inú gbogbo ẹ̀ tó ń jẹ́ kí n rẹ́rìn ni pé tútọ̀ díẹ̀ tẹ́ ṣe ẹ wo gédé ọkùnrin títí tó lọ mú kọ́ńdọ̀mù nínú ilé ìwọ tó jẹ́yàwó ilé káàtẹ̀ wá sọ pé bóyá olóòmọ tí olóòwà drunk ó dẹ̀ rí tó mú kọ́ńdọ̀mù dé ó dẹ̀ lè sọ fún pé what rubbish is this ẹbí game là ń ṣe ó dà mí ò ṣe mọ́ kó tiẹ̀ fi bínú sọ pé ò ṣe mọ́ kó walk away kó lọ jókòó síbòmíì wọ́n ṣáà lè force ẹ wọ́n lè ba ìtúlà sí ẹ tó bá lò lówó bọ̀ tó ò ṣe yẹn ó wá ní o sọ pé o máa jókòó lé lẹ́sẹ̀ ìyẹn lòun sọ pé I mean ó gbọ́ ọ̀rọ̀ yẹn I'm telling you it was just a forbidden fruit honestly we will do truth or dare it was ọ̀rọ̀ yẹn rùn that's why tí mi ò tiẹ̀ ṣe show lórí ẹ̀ mo ti ní mo fẹ́ ṣe show lórí ẹ̀ but mo kọ̀ wípé abeg make it slide abeg so got tèmi ní fún Lande nìyẹn pé
enough of interviews up and down. Just put your hearts together, put your body together, you know, start your thing, and then Ọlọ́run á gbé ẹ lékè, Ọlọ́run á pèsè ìyàwó alálùbáríkà fún ẹ. Àwọn ọmọ méjì ló ti bí, Ọlọ́run á dúró tì ẹ́. Just pick your pieces and then start your life. Àìmọye ọkùnrin náà tó ń jíù tó obìnrin, àìmọye obìnrin náà tó ń jíù tó ọkùnrin, bó ṣe wà káàkiri nìyẹn. Owó àjọlá ló fa truth and dare, abẹ́rẹ́. So ìkan tèmi máa sọ nìyẹn. Pa mo tún rí tó tún ṣe interview lénìí tó tún sọ̀rọ̀ gbogbo pains tó wà mind ẹ fi bọ̀bọ̀ yìí lẹ̀, ẹ jẹ́ kó heal. Enough of interviews here and there. Ẹ jẹ́ kó heal. Ẹ jẹ́ kó heal, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ kó rest, kó clean ara ẹ̀. Because internet will never forget. Ìyẹn ni mo ní kí n kàn tún chip in láti sọ o, Ọlọ́run á wà pẹ̀lú wa. Tá bá tún rí anything lọ́la lórí kéèsì Mr. Saheed Ìbílẹ̀ àti Lizzy Anjorin tá a tún fẹ́ gbé wá sí yín létí, àtúwá lọ́la, àtúwá ṣàlàyé, àtújẹ́ kẹ́ mọ̀ pé báyìí ló tún ṣe ń lọ o, báyìí kásà, báyìí káwòdì o, ṣó ti yé wa. So write up yẹn ni mo ní kí n ṣàlàyé fún yín dáadáa kó yé wa lọ́tún lósì pé in tó ṣẹlẹ̀ rí o. Case continues, bẹ́ẹ̀ ni, case continues. Case tó dismiss, wọ́n sì lè dá padà o. Tó bá dẹ̀ dá padà ní Kwara, wọ́n lè dá padà l'Ékòó, wọ́n lè dá padà níbo, wọ́n lè dá padà l'Ógùn State. Kò síbi tó ti lè dá padà. Ẹ má tí ìyá yọjú. Bẹ̀bẹ̀ ṣì ń wọ Prada o. Ọlọ́run á kọ́ wa mọ́ ṣe. Thank you so much. I appreciate you all for joining me. I appreciate you. Ṣé gbàgbé Ramadan lectures wa ó máa bẹ̀rẹ̀ very, very soon. I think I love to start about 10 days to Ramadan or 15 days to the end of Ramadan. Then we can start our Ramadan lectures. Just like 30 minutes show. Amasoro, you know, talk about the mercy of Allah, talk about the blessing of Allah, talk about fasting, talk about charity, you know, let's talk about so many different things. And then we can also talk about prayers, short prayers, talishe, you know, talk about beginners in Islam. And then those who won't understand Islam, you know, you can ask questions, any question you feel like asking. And then, you know, try as much as possible. Lati, Dani Long, Shotiyen, so. Mommy Thai Batwin, how you doing? Good evening, ma'am. So, Ọlọ́run á fún wa mọ́ ṣe, Ọlọ́run á kọ́ wa mọ́ ṣe. Ramadan Mubarak to all my Muslim brothers and sisters. Ramadan is 13. Tomorrow is going to be 14th. Alhamdulillah Rabbil Alamin, Alhamdulillah wa shukran. Ramadan ti ń fẹ́ pín half. Tó bá fi di Saturday, á jẹ́ 15. Á jẹ́ pé ó ti pín sí ọ̀nà méjì. I hope, my fellow Muslim brothers, I hope we are, you know, observing our salat, and then we're observing our tahajjud as well. If we have not started our tahajjud, we can still start it, please. You can start it. It's not compulsory you do 6 rakah. You can do just 2. You can wake up an hour before Keto Jesari, do your ablution, and then, you know, put on your best clean clothes. Clean clothes. Kò ṣe aṣọ tẹ́yin gan fúnra yín máa wọ̀ tẹ́ máa ṣe aṣọ ìdè ìrún ṣá. Tẹ́ bá ti fi lè mọ̀ pé ó ń rùn, ẹ lè imagine táwọn Rawanians bá wá súnmọ́ yín. Wọ́n máa ń need kí bẹ́ẹ̀ neat, kó smell. Torí ẹ̀ lẹ ṣe rí pé in Islam, a ní àwọn tùràrí, àwọn lovely saint tùràrí tó lovely gan tá máa ń lò fún prayers. Ẹ lè try láti rà lọ́dọ̀ àwọn àbókí, àwọn malam, àwọn stores. As a Muslim, ẹ rọra erect ẹ wá container tí yẹ̀pẹ̀ wà nínú ẹ̀. Ẹ fi síbẹ̀ tẹ́ bá ti fẹ́ ṣe prayer lóru kẹ́tàn. Kẹ́ jẹ́ kọ́kàn yín papọ̀. Kẹ́ ṣe prayer yín with one mind. Ìbẹ̀rù pé Ọlọ́run wà wájú yín, ẹni tẹ́ ń ṣe prayer fún wò yín. Kẹ́ dẹ̀ ṣe, ẹ rí pé Ọlọ́run á gbọ́. Ó ti yé wa. We can still do that in the month of Ramadan. And let's, ẹ má jẹ́ ká gbàgbé pé for every time tá bá ń ṣe prayer, ẹ máa rántí àti máa tọrọ fún kíni àánú Ọlọ́run àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Astaghfirullah and, you know, Rama. Ẹ má gbàgbé láti máa béèrè fún Rama. Ṣó ti yé wa. Ẹ má dẹ̀ gbàgbé prayer here as well. This is the right time to have the prayer. The Rabbana Atina min ladunka rahmatan wa you know excuse me. Rabbana Atina min ladunka rahmatan wa lana min rashadan. This is the time for us to, you know, do that prayer. You can do it as many times as you like. You know, it's just may Allah, you know, I seek for Allah's mercy from
himself, and then for him to facilitate our affairs in the right course. That's the itumo prayer. This is the time for us to pray. And then I ask Allah for dunya, I ask Allah for mercy. Our prayers in dust our prayer books wa. Kaberes nishi our prayers in da. Shotiwa. Oluwatoyin Kapi. Tomorrow is your birthday. Happy birthday, ma'am. Happy birthday, sis. Long life in health and in wealth. May Allah continue to protect, guide you, and grant your innermost heart desires. To have a wonderful, lovely celebration, ma'am. Love you. So, Emma Jakagbabe, as a Muslim, Emma Gbagbe Bade Mo Quran Kenya Arabic. Please go and buy translation. Emma Gbagbe Lora. Ìwé tí Quran tí wọ́n ti change sí English or transliteration wà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe ń kà wọ́n máa kọ lẹ̀ bismillah wọ́n á kọ bismillah bismillah bọ́n ṣe máa kọ ní ẹ lè kà kẹ́ fi ṣe prayer yín kò kàn dandan kẹ́ ẹ lo Arabic Quran ẹ má jẹ́ kó máa tù yín jẹ. One thing I love about the Bible is what it is written in English. If you want to pray, Psalm, the Lord is my shepherd, I shall not want. He make me like Abibe, Bashem Kakoni. Along then go. So kilo wa de wale ka Quran ibe no. A buster. Quran 5 chapter 5 says, oh Allah, you are the one. You created heaven and earth. Abibeko, ke de fi gbadura Ọlọ́run agbo. Ọlọ́run agbo. Ko dodon ko loka alif lam mim. One of us koka. So Quran 2 verse 6, you says, oh Allah, you decree heaven and earth. Bashi mama kano long no magbo. So please, Islam ororo. Islam is not a tough religion. Islam is not a difficult religion. Okay? Báwo èèyàn ṣe múlẹ̀, tí wọ́n ṣe present ló ń jẹ́ káwọn èèyàn máa sá. Islam is not that tough. Tó bá jókòó tó kà, wàá wò pé is the simplest, loveliest religion. Very sweet. Tó bá ń kà gan wàá máa wò pé wow. So bó ṣe rí lélẹ̀, ẹ dẹ̀ wá sọ bí pé ó tì o. Ó dẹ̀ wá Ọlọ́run á dúró tì wá. Ramadan Mubarak to you guys once again. I will talk to you tomorrow. Thank you so much. Thank you for joining me. I appreciate you all. And I'll see and talk to you tomorrow, okay? Please don't forget to stay out of trouble. And in this month of Ramadan, let's intensify our prayers. May Allah grant our heart desires and accept our duas. God bless you and have a wonderful night rest. Bye. Masalam.